Nigeria's best indigenous radio station, 105.9 FM. Keeping you fresh all day. Fresh. Timo ara mi egbera nile ise tiya ojumo timo ore mi egbora jigi ka tun ra mu oni ise owo ala ko we gbogbo eni to wa ise omo le iwe o owuro lojo eni ma riri o eni ma riri o wa se ba o Sunday morning, told my daddy I'm leaving home, I'm going off to the city tomorrow, even though I don't know where to go. And daddy says, son, don't be a fool, 'cause life in the city is unbelievable. Get broken, no, you're just a little boy, and you may never find your way. And I say, I know I could get lost, I know I know I could get broken, I know forgive me, Father, but I gotta take a chance. Oh, I'm already gone, so just pray for me. Madura. Pray I find my way. Oh, forgive me, Father, but I gotta take a chance. Oh, I'm already gone, so just pray for me. Pray I find my way. Oh, forgive me, Father, but I gotta take a chance. Oh, I'm already gone, so just pray for me. Hello, Daddy, how you doing? Hope Mama's doing okay. Been 4 years and 11 months now,
mo gba pe aduke ti gaga. Along, it was true what you said to me. The life in the city is unbelievable. Had to struggle just to get by every day, and I could barely find my way. Ṣùgbọ́n mo mọ̀ pé mo lè ṣìnà. Ó dá mi lójú. Mo rí pé ayé le. Forgive me, Father, but I gotta take a chance. Oh, I'm already gone, so just pray for me. Madura, kumi, kori ba mi shi. Oh, forgive me, Father, but I gotta take a chance. Oh, kill this beat for me. That man kuraja. Kuna matata awe Olorun ni ko sumo ye ko pe ni se ni ko te pa mo oye rojo ka kiri adugo lojojumo won ba e son so do si lo tun mo o mo ti ko ma ba yo ja lori twitter iwo lo ko si ja lari pa la ti twitter eyin no dey feel happy to ba deni to la sori pe o si oni xenophobia ti ge bo ge bo o ti sogun o ti lo we ni odogun o ti sare lati ba ti ba di ege iso kekere lo fi ba di ege sori bo ti spoil ti baje gbogbo dede na lo fin tore on be alaba o ma gede o tu boje awon ton fun enu je oge won je awe oro re o gbe bo ko de gbajo lore ja ti o ku ko le ka ko owo to ba dile yen gogon le sun ya lo to ba ngere koja iwo ni ko ti shadow awe oro re o gbe bo ko de gbajo lore ja ti o ku ko le ka ko owo to ba dile yen gogon le sun ya lo to ba ngere koja iwo ni ko ti shadow when I dey walk you dey sleep oh you dey camp polo show for your crib oh you dey hustle like a chicken but you one day chop like an eagle and when you talk fesun to tun fe po para enu wa gbeto you dey para sometimes you feel be your own problem so but I know good you know the things say your whole life go better when you see the hate on another anything we got can get better. Soreja ti o ku ko le ka ko owo ba dile yen gogon le sun ya lo to ba gbere koja iwo ni ko ti shadow awe oro re o gbe bo ko de gbajo soreja ti o ku ko le ka ko owo to ba dile yen gogon le sun ya lo to ba gbere koja iwo ni ko ti shadow o ti gbebo gbebo o ti sogun o ti lowe ni odogun o ti sare lati gba ti ba di eje iso kekere lo fi ba di eje ri ko ti fa o ti baje gbogbo dede na lo fin tore on pe alaba o ma gede o tu boje awon ton fun enu je oge won je awe oro re o gbe bo ko de gbajo lore ja ti o ku le ka ko owo to ba dile yen gogon le sun ya lo to ba gbere koja won ni ko ti ti shadow awe oro re o gbe bo ko de gbajo lore ja ti o ku le ka ko owo to ba dile yen gogon le sun ya lo to ba gbere koja iwo ni ko ti ti shadow Thank you.
best indigenous radio station, 105.9 FM. Keeping you fresh all day. Fresh. Ọ̀rọ̀ ta abẹ́lẹ̀dà wa sọ wújáwújá ọ̀rọ̀ ta abẹ́lẹ̀dà wa sọ ní tààràtà ọ̀rọ̀ ta ń gba ẹlẹ́dà wa sọ ní tọ̀sán tòru ní alẹ́ ní àfẹ̀mọ́júmọ́ ní ìdájí ní ọwọ́ ọ̀sán garingarin àti ìrọ̀lẹ́ ojúmọ́ rẹ tó tún wá mú wa lónìí yóò jẹ́ kí gbogbo rẹ̀ kó wá sí ìmọ̀ àmì kí a mọ̀ kíra wa pé a kú ojúmọ́ ọlá ojúmọ́ àlàáfíà kí ìbùkún rẹpẹtẹ kó máa jẹ́ ti gbogbo etí tó ń gbọ́ wa àmì rẹpẹtẹ bẹ́ẹ̀ ṣe bàbá ṣe wá yín tẹ́yìn náà ṣe ń dúró dè wá ní gbogbo ọjọ́ àbámẹ́ta sátidé tòní tún kò òní náà ní ọjọ́ kọkànlá oṣù àkọ́kọ́ ọdún 2020 lágbára ọlọ́run ọba òkè kò ní fèyí ṣòpin o àwa ń kí gbogbo ẹ̀yìn tá a jọ mọ̀ ń ṣe lọ́sọ̀ọ̀sẹ̀ wípé ní ìdílé múlẹ́rọ̀ gbogbo tẹ́ ẹ̀ ti ń gbọ́ wa ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbà ńlá ayé wípé ẹ tún kú àmójúbà wa lórúkọ ìgbìmọ̀ aláṣẹ àti ọ̀gá lẹ́kajẹ̀ka níkànnì yìí látòkè tó fi dé ìsàlẹ̀ lórúkọ wọn la fi ń kíyín lórúkọ àwọn tá a jọ ṣe lọ́sọ̀ọ̀sẹ̀ tó fi ń dùn tí gbogbo fi ń kọ́ sí mú ìwà akẹ́sọ̀jẹ́ àpíà ìbùkúnrájí àti gbogbo àwọn tó wà lẹ́nu òlóró ìsàlẹ̀ Tolú Adé àti Ṣọlá Tẹ̀là àti Jídé gbogbo wọn pátápátá ni à ń fi orúkọ wọn kíyín o pé ẹ tún kú àmójúbà wa Olútayọ̀ Falétí Yèyé Agbédègbèyọ̀ Mọ́mí JP Mọ́mí GO Àtúndé pẹ̀lú àkọ́tún ètò. Ojúmọ́ tún ti mọ́ ọ̀yẹ́là pérégede ojúmọ́ tó mọ́ wa lénìí kó mọ́ wa sówó ojúmọ́ tó mọ́ wa lénìí kó mọ́ wa sọ́lá ojúmọ́ tó mọ́ wa lénìí kó mọ́ wa sí ìfọkànbalẹ̀ kó mọ́ wa sí ire gbogbo tó ń ti àìkú ti ṣe bálẹ̀ tọ̀rọ̀ ẹ kú ojúmọ́ gbogbo ayé ẹ kú ojúmọ́ gbogbo ẹ̀yìn ọ̀ gbogbo ẹ̀yìn olólùfẹ́ ìkànnì fresh pátápátá porongodo gbogbo ẹ̀yìn olólùfẹ́ ètò múlẹ́rọ́ níkànnì fresh àkìyìn pẹ̀ tó kú àmójúbà wa fún tèní èní tí í ṣe ọjọ́ àbámẹ́ta sátidé ọjọ́ kọkànlá nínú oṣù àkọ́kọ́ ọdún 2020 ṣe dáadáa làbá yín òní ó dùn fún gbogbo wa bógo bó ṣe ń jẹ tọ́lọ́ ọjọ́ gbogbo yóò dùn fún wa ọdún yìí yóò sì dùn fún wa ọdún ìfọkànbalẹ̀ ọdún rẹ gbogbo ló máa jẹ́ o orí àtọrùn àti dé gẹ́gẹ́ bí ìṣe wa lórí ètò múlẹ́rọ́ ètò múlẹ́rọ́ ètò tá a dìídì gbé kalẹ̀ wípé kí ilé kó lè máa rojú kọ́ ọ̀dẹ̀ wa kó lè máa wà láàyè bó ti ṣe jẹ́ bó ti ṣe wà náà nìyẹn Waheed Akintayo lórúkọ mi ìlúmọ̀ọ́ká pírẹsẹ́ńtà gẹ́gẹ́ bí ìṣe wa lọ́jọ́ mẹ́jọ mẹ́jọ ẹ̀yin náà ti mọ̀ wípé ìgbéyàwó tẹ́ rí yẹn òun náà ló pilẹ̀ ìdílé bá a bá ti gorí ètò báyìí àdó àwọn onígbéyàwó ńlá àkọ́kọ́ yà sí láti kí wọn káàbọ̀ sagbo ìdílé kó tó di wípé a máa kà á sọ́wọ́ iwájú lórí ètò yìí a sì rárá dádúró láàárọ̀ yìí ẹja tẹ̀síwájú lórí ètò yìí ká kọjá lọ sọ́dọ̀ àwọn onígbéyàwó. This one now, Lori, Tola de Lori, Zed.
ka e mo wa why you no go jojo jojo why you no go dancia dancia why you no go jojo jojo why you no go dancia dancia why you no go come on le come on le why you no go akumo akumo why you no go come on le come on le why you no go akumo all right now a fa yin gbo mo pon ami ki lo de ko si mo te lo ga bo se n test wa yin na de so mo n tele won ni ma lo iyawo elese osun pele serere nile oko re jowo se jeje o iyawo elese osun o ya pa mi ba se si Ebadan ti solulu ipinle Oyo ni Tibutoro ipinle Oyo yika yika orilede wa Nigeria ti kaakire agbaye akiyin kaabo officially loruko ori atorun e kaabo sagbo odile abamo ka ti se tipe tipe abama ayo abamo dunu lo ma je tiyin ki la se leyi se kokuku ni benu yin bogo bo se nje tolohun ibeji le meje ibeta le meta iberin le merin ibarun le marun ibefa le mefa ibeje le meje ibejo le mejo ibesan le mesan ibewa le mewa pe ba ti ba lori ibe wa le mewa e fe to si e pe mi mo so be iwo na ni olohun o fi ore si olohun fa lubarika si kilode to je pe ti mo ba njo omo mo mi loju kilode mi mo loju o se wa nwo mi ti ya nwo ni ara mo nwo kim mo tu fe fun o si mi fun mi si ni emi ojo si ni ai mi ajo si kokoro ni ori ara won ni yawo ni oya to gba si oya wa pinu soyu eh ami ashe wa pe ibo mo ton eh ami ashe wa papo abiro eh ami ashe wa papo abiye eh ami ashe wa tun bi ni oniyawo niyan e ja ka sowo waju lori eto mulero nikan ni fresh 105.9 lakata ile orin challenge nle ibade baba ti ka sowo waju e ti mo bi ta nlo odo awon olojo bi la nlo ngba to je pe ta ba ti ki awon onigbeyawo ta yo fun won ni gbogbo rigun merin agba nla aye ti won tin se esoposo kan ayen se mo rele oko ni abe nfe yawo fun omo abe yin je ebi ara ori atojulumo ti won pe ta ba ti yo fun yin ta wa oniwura tabi fadaka ta wa o fun yin kan niyi ta fun yin ni ti o ye ka fun yin to je adura awon ifokanbale pe idile yin yo mo roju ka si ya sodo awon olojo bi tori ojo bi ta nwo yi ti o ba si idile ko le sojo bi tori baba iya ta won omo ojo bi kan ojo bi se pataki o se koko baba ri ninu dile te tin gbo wa isori lojo bi won ko le ni ki ba se se orun bo si se lara awon omo wa ni eleyi fun yin gbogbo eyan lojo bi patapata porongodo ojo bi se pataki o se koko Se koko Emi odun baba laye o ye ko sope Emi odun baba laye o ye ko sope Olojo ibi mo ba eyo oku orire Oh,
bi se pataki o se koko ojo bi oje n toje wipe olorun gangan oyonu si to wipe ka ma ka yi ojo wa ka le ba fi ye wa se ipa ogbon ojo bi ta ba ranti ojo ti on bi wa ba ti e magba na ta wa ranti ba se ndagba ta wa ranti ba se ngberu ta wa ranti ba se nsohun gbogbo ni rere o ye ki a ma dupe ni gbogbo ojo to ba tun ka wa mo pe opo lajo bere opo ni a si jo wa laarin meji ta to jo debi ta de opo na ni osisi mo ta jo jegbe o je n to je pe ope ina l'olorun nilo lodo wa to ba tun ti pa wa mo to so wa a je pe ogun eyan lojo bi ninu ebi gbogbo te tin gbo wa eyin ori te je oko yawo nlo ba je mo ni abi eyin orun te je yawo lode nlo ba je mo abi awon ogo were ebun olorun to olorun fi ta wa lo re ti se awon omo wa nlo ba je mo a n kiyin o wi pe ayajo ojo bi yin to ko ba yin loke pelu ni lana abola ni abele to ku ti osu akoko yi o wa kogun le ni olorun oba yo je ki gba odun ko ma je odun kan ami ori atorun sadua fun yin lori eto mulero nikan ni fresh ile orin challenge le badan ibe na lati ngbohun safefe te tin lori ofe lati gbo wa ketekete kaakire agbaye ba se nki gbogbo lojo bi bavari ninu dile yi awon to je pe layajo ni gangan ni igbeyawo won lo tun le odun kan si awon to nse wedding anniversary aki eyin na asebe ada wodun no pelu yin o ko ba oke to fi fe da yin po ninu dile ikomo tun yin ka eh a ni rogun alagata laarin yin awon asonda ah ni mole yin ololo mo nti asonda yen to bi si eh baba obe ni o o tun ni net no man put asonda mo pe eyan na si ni eh imo lo le put asonda afefe kan o le fe wahala eyan bi esu bi eyan o ni raye ninu dile yin se ninu ebi oko se ninu ebi yawo se laarin ore se ni bi se ladugbo awon toju bo leti mo bi obe gbedun an ni mo na odo yin ami lo ni witi fun loko laya totun ati gbogbo loko laya ta ti wa ti pe ti pe ko ba oke ko mo tu wa ka kesu na ko si mo tu wa ka o gbe ni lanu debi alangba wo be bo gbe ya ka sowo wa ami o ka gbe kalangba mo wo be ka ka sowo wa ju lori eto yi olorun o se gbo oko won fi pada ni ayo to ti to wa lowo to ti te wa lowo ire to ti permanent bogo bo se nje t'olorun egba koni gba ire owo wa danu eleyi ta nkan lekun re kokoko pe ko ba oke ko si lekun ayo fun wa ne ko pe oba oke yo si lekun ayo fun wa gbogbo wa patapata ayo la fi lu odun beyond the limit ti yin ka aye fele tutun on la rora ja si ohun e bo ba je pe yin se ndarapo pelu wa lori eto mulero fun igba koko
kini koko ori eto yi ki la di idi gbe kale le lori e ja salaye fun yin koko ori eto yi ta di idi gbe kale tawon alase kan ni idi idi ro ti won si je ki ogun gege o na ni pe ki idile gbogbo wa ko le ma roju ko dede wa ko le ma toro ni gine gine bi omi ajipon ki arin loko laya gbogbo to ngbo wa ko ma ba daru bo wa si fe da bi gba pe boya nkan kan ti fe ma je ko ko ma fidugbedugbe ki oko igbe yawo yin ko ma fidugbedugbe loju agba mi en ti eto yi wa fun o na ni lati je ki ke mu to wa leti be ba ti mu to wa leti eh awon ojogbon ti won gbo wa ni gbogbo origun mererin agba nlaye tori yin ni won se wa awon ti o mo yin awon teyin nu o mo awa ta wa nu o mo eh to je pe mimo ti won mo wa koja lati pase eto yi lo ti won ri pe aje atokun ti a nsoju araalu ta sin soju idile kokan to bo wa ri be ayi mo rin kori o moji na ni yoruba mo nwi kosi si bi awon atenu bi won o se jomo gbe ti won ni gira won je kosi sani kankan ti n pari e ni bi tolorun pari ise yen si niyan amo laarin loko ti yawo bi nkan ba sele laarin toko ati yawo ti o ba ti si ojutu laarin pe boyo oko n gbegbe se abi yawo gbegbe se abi gbogbo re nse ni o n fori sopon be ba ti mu oro yi to wa leti ni ori eto mulero be ba pe ori atorun ni abi aso lere to japute e ba n gbo ori ori awon oko wa na ni ori Waid Ilumo Ilumo ka presenter ko nje asoju awon ori kakiri orugun mererin agba nlaye te je oko wa te je baba fun awa yawo te tun je baba fun awon omo yin awa orun na si ni awa ta je iyawo yin ta je ya fun eyin oko wa ta tun je iya fun awon omo ati yalawujo to bo wa ri be bi iya ati baba abi ori atorun to n gbo wa ninu ebi yin te ba ti gira yin je pon te si ti mo ona ti oju egbo won fi san te ti sapasapa ti o lojutu abe ti e mo bo le ti e se fe to ti e fi jagbangba te ba ti pe wa labi aso ona meta ototo le fi lori ofe lati je ki oro kode ti gbo wa lai ni foju kan yin e le fuwe sowo ke ko ke se alaye gbogbo bo se nlo ati awon eri te ba le fi ti ke si fi number yin si a to pe yin a to se iwadi lekun rere e le ko sowo si wa ni lana tele ebo ni abi to ni yoruba ni olorun fi gbogbo ero wa lorun a se agbeyewo re to ba se wa je wipe e fe wa ba wa lalejo labi aso ni ori ofe wa lati gbo tenu yin ni alaye lekun rere be ba ti ju eyin pe boya kan ma ba roju mi baba je pe fe te wo pe ye nkan pe won e le pe wa lati bi kibi te ba wa ke de se alaye ni ekun rere lai ni fi epo boyo lai ni fi gba kan bokan nu ta ba si ti wa gbo beyen eyi to ba ni lo pe labi aso lo ti e ka rora petu si ka to yin sona ni won ba ogbon omo kekere ti wa tori melo na lara wa anu la rigba ta ba ti fun yin ni won ba ogbon omo kekere wa ai moye be amo bo soju owo ti idile won to de ma nte si waju ti oni si wahala mo nipa igbese ta ba fun oko tabi yawo to ba fi oro to wa leti aya to ba si wa ri pe o lojupo to ta koko ta tututu ti o se tu a ba ma gbe bo lodo awon ojogbon iyan na la fin ki gbogbo awon to ma n ba wa da si losose gbogbo awon mo le bi mulero kaakiri orugun mererin agba nlaye en da run moju en na owo yin e fopolo yin e fin bomi ogbon mo fa won adile ti won ba da bi gba pe won wa ni ikorita ko ye mi mo e se nse won o oba oke oni pa na fe te ni si le se wa bo se je bo se wa koko ori eto yi gangan o nle ti gbon yen o Eto mulero on la didi gbe kale pe gbogbo awon dile to ba fe dabi eni po n fi dugbe dugbe loju agba mi koko dile won ko mo ba yi danu soju agba mi on ta gbe to yi kale le lori niyan se won si niyin niyin ni keni o to le se mi ba se n kiyin losose ba se n kiyin lore kore a tesi waju lati ma kiyin ni tori pe eyin gangan lolorun lo gbogbo eyin ololufe eto mulero patapata porongodo Yala nile wa Nigeria ni o eyin te ngbo wa loke okun ni tibutoro orilede agbaye lapapo gbogbo yin laki alu yin logo enu amo riri yin gan o tori pe eyin lolorun lo opolopo dile lolorun si ti lo yin fun bogo bo se nje tolorun a fi ola olorun a fi be lorun fun yin laaro yi ile ti yin na ko ni daru bogo bo se nje tolorun lori eto mulero laaro yi ibo la nlo ibo la tun fe ya si nkan to ki sese rago dakun ori ogun laaye ka ki gbogbo awon eyan wa to je pe latoju kan ni ayelujara Facebook ni won ti duro de wa gan ka to de baba won ti ti wa nbe gan bayi awon kan tun darapo werewere akiyin o gbogbo yin patapata ni le ma da oko yin sugbon ari yin
Anti mulero ni o, boda mulero ni o, mami mulero ni o, kene kan mulero ni o, oye tan mulero ni o, oye ku mulero ni o. Mele lati e wa fe so bayi. Gbogbo yin patapata e kaabo. Ah, mo yin Olorun mo yin, ajosepo wa. A to ti sile gbaragada. Be se lanfani lati gbo wa yi, e le lori ofe lati ma wo wa kete kete kaakiri agbaye lori ikani banidore Facebook. Fresh FM Ibadan o na lojo pona taye fi nwo wa opolopo eyan ti wa nbe won ti e ti wa nbe ti e pe won ti awon kan ti wa nbe ti a ti taku be melo la fe so melo la fe ka eyin gan e kan lora didi lori like fan page wa lori Facebook ko fi je pe lore kore ti eto gbogbo to ba tin lo Lategun nikan ni Fresh eyin na ti ri notification pe eto yen tin lo lowo lowo bayi Fresh FM Ibadan o na le ma te soju e be ba ti te soju e darapo pelu wa e ma wori ati orun ba ti se nse mulero nikan ni Fresh ki awon okunrin ko ma wori ki awon obirin ko okunrin ato obirin ki won ma wori gege bi balele ki awon obirin nikan ki okunrin ato ma worun ebokun kamera yin e wa di idigbe si odo awon obirin e wa ba n dari re sodo awon obirin olodun lo mo number le so gbo odo awon obirin nikan ma yi kini pa jare o ba won yen lejere ba won yen ba ra omu lateyin be ba gboju ojo ago yin le ago marun abo lolu ikani Fresh le tin gbo wa lori eto ta pe ni mulero gbogbo eyin mulero family te ti darapo pelu wa be se lanfani lati wo wa e ma ba wa share e ma ta ni atatopo ki opolopo eyan na kan tun mo pe eto mulero fun tose yi o tun ti gbina ya ijele bi ani o eja se papapa la ro yi tori pe ise po alagbaro si to ibo la nlo ibo la fe ya se lori eto mulero ni kan ni Fresh la ro yi seri la ro yi oko yawo kan awon ni won ke gbajare to wa lori eto mulero ni kan ni Fresh boda ori ti won pe awon se bi eni de ikorita ko ye ni mo o awon o si mo igbese gan ti awon ki ba gbe won ni nitori pe oro yi awon eyan ba fe fun tayo okunrin lowo ti won o ba tete ri e le fun ilu mo ka presenter emi na ni mo gba iwo ni o gba o mo ba e pe fe fun tayo okunrin gbaju e mo fun wa ed ilu mo ka e mo fun mi o awon eyan n gbe sira won ni won pe tayo okunrin you are too selfish eh tayo okunrin le mi na o to mo te ga ke tayo e so awon mo ko lori eto iwo mo wo si tayo okunrin sugbon to ba je ti owo egbe wa o ba je ti igbaju efi wa tayo okunrin ri o siwaju oko o nbe olowo aya rere omo bibi ilu ibadan ibadan nile oluyole omo aje gbin je karahun yo omo bibi ibadan ile oluyole oni ori ninu dile ti won ke gbajare to wa wa lori eto mulero laaro ipe komo Nigeria ke gba won ka won eyan meso kaakiri agbaye pe ke gba won ki gbo molebi mulero omo wa won ran o won ni yawo awon omo bibi ilu Ijebu ni won se baba si lojo ori awon mejeji ojo ori won o fe se dede ara won tori pe osu loko yawo ni won gba lowo yawo won odun meji odin la dota 48 year old on loko yawo se o ku pese pese inu odun ta wa yi ni yawo na ni won pe eni odun meji odin ni adota leyin wa ola ta so wa po ka se papa papa ko ma binu ori ibukun rajida ko bo sibi o wa se atunse nkankan ranpe nibi yi tori won ko wa se akiyesi nkankan bi ni oju kan ni ayelujara oda mo ko mu gegere
ko tan ko ko mu lero daada ko mu lero daada ko mu tlo mu letro ebo ke alo alo ada ko bu o fi phone o fi paya ko o fi ko o fi german language ko mo mo bi to na gan je gan iro mu lero yi se adro daada boye gun I want ni you wrote morto instead of mulero ba won correct orun osora eh mulero wa duro dada mulero duro dada we wo dada sa eh boda olayinka ansaya ile to je wa nbe tele tele le je pe boya yin ti sele tele e se o wa wa tun se lo si lo wa akunye iwa ya mi be aki orilede ile niyan wa ko ma je pe computer ti an lo translate se ede odo won ba won yi se de odo won ti an correct n to ko yen correct sa e seun adupe eni o ke gba jare to wa wa lori eto mu lero nikan ni fresh la ro yi an ti won ma wa oko epo awon tanker driver yen ise ti won yan layo ise ti won se niyan won ni ise yi o na la won se ko to di wi pe awon se alabapade eni ti awon fe to di yawo lode awon to si se abiamo ayi ka mo folomo won bi sun won bi wa le a si gboro pe won ti bi mo to marun tori ayi ka mo folomo kan kokpe laji dozen ni omo marun e mo lokayo kan kokpe laji dozen ni oda mo ti gbo laji dozen ni mefa okay pe an ti ba nse ru ise won won a mo gbianju ni tolomo bi bi ke so na bi ti yoko te ya eru ba ti kun ni ti ma jale tori pe epo na ni ti nja ibi ni so bi te epo tanker driver na mo so pe bi ti yoko epo ba ti kun won pa gbianju olorun si awa se oju kan na la won je epo si le epo kan na ni nja epo fun ni le ni o omo be ta ti rinu eh amo bi le ba su won si ni o ma ye yin si e ma da orun lohun ojare eni eleni ti won ke gba jare to wa wa in tin dun oloko o la paro ni fin se erinrin baba ti bi won to wa wa won ni awon de orita ko ye ni mo awon o se mo igbese wo gan le yan ke ba gbe awa ko epo ni won tanker driver ise ina ni won se ti won fi se alabapade eni ti won gbe sile gege bi iyawo to se abiamo lode won baba ni ka si gege bi odun ti gori odun ti won ti se igbeyawo to si je wipe oba oke o fi ibukun ibukun re pete gan lati e pe lo fi sinu igbeyawo won tori pe omo marun lo ti wa ninu igbeyawo yen amo ni di ise ti arakunrin se lojo karun ninu osu karun odun 2015 arakunrin won ni ojo mo ni gbagbe gba n lo je fun awon tori pe isele kan sele isele to si sele yi o mu ki aye won bo la ba ti pe o mu ka aye won mo wa bakan na nkan yi pada nkan yi pada lojo yen be ba lo re wo inu calendar ojo karun ninu osu karun odun 2015 ojo osegun tuesday on lo bo si arakunrin gege bi ise won ni bi awon ba gbe epo nibi ta won ti mo gbe depo ni won mo pe won ni awon asi lo ja si le epo amo ni ojo yi ti won wa gbe epo nibi ti won ti gbe apere wa o ni fe po kayo mo ba mo pe oro awon lagbaja ni won te pepere lori eto itori ise mo wi pe eni to ke gba jare to wa ibadan nile oluyole nbe ta wa yi gangan o ni won fi se ibugbe ti won si fi se ibojoko arakunrin won ni ojo karun ninu osu karun odun 2015 ojo osegun tuesday lo bo si won gbe epo bi won se mo gbe nibi ti won ti mo gbe won si gbe lo sibi ti won o ti ja loju ona nigba ti won lo oko se bi eni wuko won gbianju titi oko yi pe anise ibi to hun wa yi ohun o ti se tan to hun opo oko sa pana ni kukuru ede awon ti won ba se ma awon ti won wa ko epo daada o lawon kan ti won ma tele won
bi awon amugbalegbe awon amugbalegbe awako awon amopo won mo to boy won ni lojo yi pe awon wa wo pe bo ngba toro ti di bayi awon pe ile ise awon wi pe oko ti wuko oko si ti pana si ibi bayi ki won o tete gbe mechanic dide atun oko se ti o wa tun oko ise ka won le lanfani lati tete gbe epo lo sibi ti awon o ti ja amọ ni dede akoko ta nso lojo yi won ni ile ti fe mo bora die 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 o wa je pe won bi mechanic o ba wa ti o si debe ta won wa yo fe mo sun mo bi owo daji la ro kutukutu ojo keji won ni la won ba si pa okan won po won ni la won ba wo ayika won ni awon wo pe ta ni olode to wa ladugbo yi awon ba soro pe tirela won be nbi o awon paaki re le o omo awon o si duo ti iyun muto boy pe bi won ba ti bo ba ti di ojo keji mechanic nbo lati wa ba won tun trailer yi se mama to bi mi saye eyin ko yi loru mojumo ojo karun si ojo kefa ninu osu karun odun 2015 ona ni isele ti arakunrin ti won o le gbagbe nlo sele won nigba tawon o fi de ibi ti awon paaki tirela won si ibi oko ti wuko ni aro ojo keji won ni oro mo ti gbenu tan isele to ko si so omo ti sele ma awon lowo won nigba ti awon o fi de bi tirela yi won ni oro di eran mo jogi o ti awon kan lekun oko kokoko tori pe nu oko na ni mo to boy awon omo ise awon amugbalegbe awon ibe na lo ye ko sun won ni awon se kanlekun lojo yi pe ko so kale mechanic o ni pe de to si mo won ni gba ti awon kanlekun titi awon ori ki omo ohun o silekun awon ba si na owo si ilekun ilekun ba si borobo ibo ni omo yi le lo ibo ni omo yi le wa won la won gbianju awon pe ero bani soro re titi won ni ero bani soro re ko wole o won ni nise ni kan re pe pe won ni ko ti e wole rara bi ti wo le o mo won ni gbati awon wa bere si ni pe number re yi ibe la won tin se akiesi die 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 pe awon kankan yato nibi ti awon paaki oko imole si won ni nigbati awon o fi boju wo bojuri ta won wo inu oko awon ri pe ko si epo kankan ninu oko mo o di pe won ti fa gbogbo epo kan le latoke dele ti okun kankan ni o gbogbo awon binrin epo lita egberun meta o le logbon 33000 liters won ni bi an se se ki le o to mo ko ye awon amo ati muto boy ati eni to je ode tin su agbegbe yen won ni ko si enikankan ti awon re awon ti e bere pe edakun ode ti mo so adugbo ibo ni le re ki kuku se pe awon ni won gba se se ode won la won gbianju titi gbogbo gbianju awon lati re arakunrin ibi ko bi igba te eyan ba fi enu oko so le ni en to si je muto boy awon na won ni gbogbo gbianju awon lati re o na won ni ibi pabo on lo ja se bi arakunrin bo ti se wore o ni mo fe bi eyin eniyan international brothers eba mi dasi ani ninu obi eni pelu oko eni ewo lo se pataki to se koko si komanda e se adupe awon godo foro obi we toko eni awon godo foro oko we to bi eni awon godo foro obi we toko eni awon godo foro oko we to bi eni ohun ti obi le se oko o le se ye ohun ti oko le se obi o le se ye lago mefa ku iseju meta din ni ogun ogbenu tan oko siso won ni eyan kan be lenu loro ti won sa pe awon fe ri ori atorun apia nti won fe ri afun o le so fun won pe won o dakun won sunkun eh oje tete lo check in lo ni eyin eyan yonda o laarin iseju bi meji meta mhm won o duro na ni
Eto mulero le n gbo ikani fresh le tin gbo wa ile orin challenge nle Ibadan ibe le tin lori ofe lati gbo wa ketekete kaakiri agbaye ni kukuru ede lojo karun ninu osu karun odun 2015 ojo osegun Tuesday lo bo si mojumo ojo kefa ti se ojo ru Wednesday ninu osu karun yen kan na ninu odun 2015 arakunrin yi won se be won wo o tori pe ile ise ti won ba sise won kokko ba won mu nkan le ibe n ko la nlo o di pe won gbe arakunrin yi o di ago olopa orisirisi oro o waye nbe ko to di pe won papa yanju re ni tubinu bi opolopo awon nkan ti arakunrin yi ni o se be o lo si ise si tun bo ise ti wa bo lowo arakunrin yi won ni fekan tele ko to di wi pe ise bo lowo awon awon gbianju awon da iyawo awon loko owo to je wi pe inu le gangan oni won tin taja amo nigbati awon daride to di wi pe awon ori kan se kan mo won ni inu le la won wa pelu iyawo awon gbogbo nti iyawo awon to si nta yi won ni ori re o na ni idile awon lo rogbo kule tawon ti awon omo mararun won ni ibe na la won tin je ba won ba fe ragba ibe la won o ti ra ba won ba fe ra awo ibe na la won o ti ra o wa di wi pe were were orun o bere si ni wo arabirin won ni ninu pe orun bere si ni wo arabirin la won ti jojoko pe boro ba ri bayi ki la won tun le se awon gbianju awon bi ti awon ti le se jamo jamo won ni awon na se jama jama tori pe won o kuko ko ise owo kankan ise tirela yi o na ni ise ti won mo doju doju amo gbogbo gbianju won lati pe awon ti e fe ri oko mi lati mo ba sise won ni oga won o je ni to ni ese nle daada to si je pe gbogbo bi ta won ba ti de bayi won ni awon o ti ba wo re nbe awon ori oko kankan ta won le mo wa mo won ni yawo awon wa mu aba kan wa won ni iyawo awon pe ojo bi eni pe ajo gbigba ni adugbo ti awon wa yi ati lawon agbegbe to sumo ojo bi en pe ajo gbigba pe o bi oko ohun ba fun ohun ni yonda pelu atileyin pe kawon okuku gbe igba ajo eleki se pe nkan ti awon ba mu owo lapo awon ta awon ba lo ra si ori igba awon sese mo ta abi ko to di wi pe awon ta gan awon ti na oju owo mo ere lori oja ta won o ti ta ele se bi ka won o dide ka won o yi ka ka won o gba ajo ko si je wi pe awon ori ta won lori re won ni lawon mejeje lawon ba jo fi ori oko so odun pe bo ba ri be ko si wahala se bi lori ki gbogbo re ko le ro awon lorun lori ninu idile ni won ni bi awon ti se gba fun iyawo awon lati bere si ni gbajo re o Ije akoko gbeyun ti si apa kan na lori eleyi ti a n ba bo arakunrin yen ti gba si iyawo re lenu pe ajo ti won ni awon fe mo gba yi ki won bere si ni gba ajo odun 2016 ni iyawo da gege bi aba pe awon o bere si ni gba ajo ti arakunrin to si jan lo nte fun iyawo re pe boro ba ri be bo ba je pe ajo ina ni ko se wahala ba laifi ona ti je ona ti mu na ni won ni yawo awon bere si ni gba ajo ojo ngori ojo ose ngori ose osu ngori osu won ni awon eyan wa bere si ni to awon wa won wa kun si awon leti pe agbaja abalagbaja se se ro dada ajo te pe ki yawo eyan mo gba won ni a won ni ki ala won se nkan kan buru ninu ki obirin je oniyanju kawon si ti leyin pe ko si wahala ajo to lo nfe mo gba
won ni awon eyan so fa won pe Olorun abi ti didi oro ko ni mo fe bi eyin eniyan international brothers e ba mi dasi arakunrin yi won ni ki ise eyan kan ki ise eyan meje ki ise meta ladogbo koda awon ore gan ti won je ore won alajo se won imule won pe ko ba se da o ko da yawo re lowo ko ko ni ko mo gba ajomo won ni awon ni enu wo ni awon o fi so lawon te pe ko sise kankan lowo awon ojo ti awon ba ri jama jama boya won pe awon nibi kan pe ka won na sare wa gbianju aje dede ba won ba ri ba won ba si ti ri gbogbo bukata idile lorun arabirin na lo wa pe awon o le ni ko mo gba ajomo o papa julo ajo ti n gba yi ojo bi eni wi pe owo n wole be dede iyawo le se ye won ni jokan awon ti edi di bere lowo enikan pe kin do ti edi gan ti e mo wa ba awon pe ki yawo awon mo gba jomo ni yun ogbon bata re pepepe won ni ko so nkan kan mo ani bo koda won lawon ti e tun bi kan nu won na to wa wi pe be ba ni ki yawo mi omo gba jomo se le mo siran lowo n ti yawo mi se fun mi won le le ni na pe oda loro ba gbenu tan oni yun na o le soro won ni ngba to wa je wi pe bi won ba ti wa awon oni teti gbon kankan bi won ba wi ogun bi won ba fo ogbon awon pe ese o ko si wahala o won ni won ba ba ti won lo won ni bi awon ti se yonda fun iyawo awon pe ko mo gba ajo lo re o se wari laarin akoko yen si odun ta lo tan odun 2019 arako yen won ni awon se akiyesi awon kankan to yato ninu iyawo awon won ni alakoko won ni boya ti ajo ti mo gba lo ni waju olohun ateyan ni to ye pe yo ti re e won pe keyan orin kaakiri gbogbo koroko ndo adugbo awon adugbo mi to tun fara ti won ki won gbajo kaakiri won ni boba won ni boba de lale won ni se ni o da gbogbo re le pe pon ti e ni awon fe kanlekun pe ko si gbogbo re won titi pa na ni o da won titi pa ni daba mama to bi mi sa a fi jo to ba di idi wo anti orun iya alajo somebody dey fe si border fara won ani nti border fi le si nu ani baba wa ka le ni eji pe lose mi won ni border le mo se rara ti lekun bi o wa nti ti pa ti o wa nti ti pa lai ni si ja lai ni si ta lo re mi na won ni ton ba si je pe losu abura rira riru re ti border ba si ntan ba tan ba ni pe anti e ni lucky losu yen opo tan ariru re e meta ni yo si loro ti o mo sele lasiko yen e meta ni ko le je meta lo ti bodo ba si o lodo ya lajo ninu losu kan lodo anti orun won ni en te eyan ba nba rin ke eyan omo fura si ka mo tun wa so en to ti diyawo lode yan to si ti bimo ti to si ti bimo kini ya lajo mo wa ki ani awon o awon o fura kankan si be yan ku wi ogun be yan fo ogbon awon o te ti gbo gbogbo ti won so ama arakunrin won nigba to di odun ta lo tan ninu odun 2019 e mo ja so nu osu yen won ni isele kan sele lauko ti iyawo awon tin gba ajolo ki gangan ni to sele tori akoko wa kele lanfani lati tete ba wa dasi won ni enikan lara awon ti iyawo awon ma ngba ajolo wo re to niyun to je okunrin lojo ori ko to yawo won lojo ori o sugbon yawo won ma ngba ajolo wo re won ni iyawo niyun to kere si yawo awon gidigidi amu eyan bi merin bi marun ti won jo je obirin won ni wa so pampapo bi won se lo dabu yawo awon loju ona nibi ti ti n gba ajonu won ni won ma lu yawo awon o won ni won lu bi bembe ojiya njo kore koda bi igbogunji mi ba lu sofin won ni won lu bi igba ti ogunji mi to ba edakun ke wa ni iyawo awon se fun awon arabirin ti an fi lu bi igba ajo yaba yi ajo owo ni ngba kiri omo ni ajo omo ni agbara gidi eja doju oja baba padade a tese waju lori eto mulero
nikan ni fresh. Neba gori le ima feju toto ni gbogbo eyin okundu bankaje te le se ke ma gbe na gori ota e ma fa ilaka si jamu ku siga si bikibi te ba ti ri kesiri pepa na re ku fin fin ma gba pe tabi firin lorin ni le epo ati gbogbo bi tan ta fe fe gasi e ma kan na lugbo e si ma dana sunle ni bikibi to ti le jajo ran a ni ri jambo ku epo sugba to ba sele e ja jina sibe ketekete ka si deku mi ma fi na fonu re epo sinu generator e ri daju pe npa nu office ati nu le nigba te ba ti ni lo re ati tan ba mo na lo ija fara le wo lati ma fi lighter candle Ishana saroto awon makekeke ani shofu emi be la ni shofu dukia eni bale ti ko gbo dena isele njaba na itaniji wa lati fresh 105.9 fm ibadan ronu nipa re ero aranso yi ki ranso nikan o tun le se iwuri fa awon eniyan pelu bo se lagbara lati pese onje sori tabili wa na lo tun le pese orule sori wa o si le itaja re boya ikeji tabi iketa o le rin soke sodo ko tun yo fanda ka kiri oko orile ede koda lati ile kan si omiran ṣùgbọ́n o tún lè ránṣọ nílé iṣẹ́ ìròyìn bbc yorùbá a mọ̀ pé pẹ̀lú àfojúsùn ó di dandan kó ṣeé ṣe kí ẹ lè gbádùn ayé sí ẹ kàn sí bbc.com/yorùbá bí ò bá sóhun gbọ́ kò sí ní tóun ìfẹ́ wí amọyì yín àmọrírì yín pẹ̀lú láfíànù yín ò ní di ìfẹ́ tẹ̀ ní sí wa níkànnì fresh 105.9 fm àní fi tàfàlà ìdí nìyí tá ṣe fi ń tòyìn létí àwọn àyípadà tó dé bá ìtòwa bí méjì mẹ́ta lágbo naija pẹ̀lú láolú ayéfẹ́lẹ́ bàbá jíngosa aago méjì àbọ̀ sí mẹ́sàn-án àṣálẹ́ ni ó máa dé sétí gbọ̀ yín báyìí ní gbogbo ọjọ́ sátidé wákàtí kan àbọ̀ ṣáńgílí tí ni bákan náà ni kú alágbára pẹ̀lú Taiwo Ọláṣẹ Káyọ̀ Ọ̀kín Ọlọ́jà tẹ́ máa ń gbádùn ní gbogbo ọjọ́ sátidé tẹ́lẹ̀ ọjọ́ ẹtì Friday ni ó máa dé sétí gbọ̀ yín báyìí bẹ̀rẹ̀ láago méjì àbọ̀ sí mẹ́jọ àbọ̀ àṣálẹ́ ọgbà bẹ́ẹ̀ lẹ máa gbádùn ètò kójú márì bí pẹ̀lú Abolade Salami láago méjì àbọ̀ sí mẹ́ta ọ̀sán ní gbogbo ọjọ́ Thursday it's time for high life 1 to 2 p.m. every Saturday gbogbo ètò wa tó wá ṣẹ́kù níkan ni fresh 105.9 fm ó dúró di gbí bó ṣe wà ẹ máa gbọ́ wa ní show 2020 ọdún kò ṣeun tì Ibadan kini so Fresh FM ni Ibadan la wa Oro ajo so wa Akun mama so sita siwaju oko o nbe o lowo aya rere aso baba alada ilo siwaju aya o nbe o lowo oko rere aso baba alada esa baba fo mi lo ati mo le tro en to ba ri mo le tro e ba wa fo mi lo en to ba ri mo le ro e ba wa fi o mi lo mo le ro na ni fresh fm le tin gbo wa ile orin challenge ni lo badan ni kukuru ede baba ati bi oko ya lajo ori ninu idile ti won ke gba jare to wa wa lori eto mo le ro won ni lojo yi won la fi bi igba ti awon ogboru re ri pe iyawo eni ti iyawo awon gba ajo lowo re o wa ko awon eyan leyin awon ore re won wa so panpa won ni won ma lu iyawo awon debi pe won ni won lu de ke se lulu kekere o won lu debi pe o dele ewosan lo gba n te plus hospital awon ti lo pade iyawo awon edakun ki lo sele ki leyin ati won jo fapo won ni iyawo awon sa n tewo pebe pebe ni awon omo nkan kan o omo nkan kan ke won so pe nkan bayi lo se pe o fun won ni abibo abi won ni yawo awon sa n tewo o bu won ni bi abi won ni ninu iwadi awon awon ti won wa nsoro tele tele won wa wa nba won pe se ri pe aso be pe eni ti iyawo re ti yan lo re ninu awon ti n gbajo lowo re oniyun ni iyawo re lo ku awon ore re jo ni won lu iya alajo won ni jebete ba gbe omo le awon lowo
won ni awon wa nbi yawo awon se be ni abi be ko kini to won ni eje mo pe sun ni yawo awon wo pe titi di akoko ti awon gbe igbese pe awon o ti e mo nkan pe bia ka won o ti e pe iya abi baba re ni pe se un wa en to ti bi odidi omo marun ototo fa won ti o se rin ajo afurasi te bi marun ibo ni ka won wa ro ejo re lo tani ka won o fi oro re lo ajo yi ba won ba pe ko mo gba mo se ebe oni pa awon bayi won ni be kesi re awon ti wa ri ari daju pe ki se enikan ki se eyan meji iya wa won gba ajo to tun je pe yato si ajo to tun gba ajo ti o tun gba ajo gba ajo money o si gba ajo body ore ya alajo nle o ota baba alajo ota ya alajo so ngba to yo to kilo goju mi to o sharkin fe kin soro iro o mo gbe aye ya alajo ngba ajo owo ni ajo ti eyan mo nda fun ra eyan enwo na ni ngba ajo body ti o ba gba body oni body sawon to en to ni body ni lo le ambush iro ngba ajo body o ti e gbe body won ku nbe ni eh bi baba gbe ku o mese bi yo re die die ebi nju so su wa ebe ni tin ji su re wa se bi ni won lo di buruba ara borobe won lo fun laka mo titi ti won si panpa se ti oko baba ya oko ya lajo lo mo gbo ti won pe awon kefin pe enikan soso kini won wa lu si so wa ajo ni oje pe won enikan soso ti yawo won gba ajo lowo re ti oje pe yawo re un jowu gan eyan bi ru re eyan bi ru re ni torun mo jowu iwo jowu iwo je ba pi abaduro ti mi po iwo ki so fa pi apikin lo wa legbe orun ni kukuru ede eyin yan wa oko ya lajo loke gbajare to wa wa edo okan won re o pe sajo na ni yawo ohun tori eji won ni yawo awon awon ti a kefin awon ti ma mo daju pe yato si eni ti won tori re lu iyawo awon pe iyawo awon ton ni awon mi ti an ton gba jọ lowo ti an ton gba jọ lowo to je special ajo to si jajo ajo ni o ajo ajo gidigidi laja laja mi o bule le gba ki yawo mi o gba jọ ayo ajo ajo wo ajo kini o mo gba ajo iwo to se pe keke lokun ko hayawo okun gan lo ye ko mo gba jọ ajo esisi obin ina mo wi so pe ka ni okun ni gba jọ ko si nkan kan to fe da po pelu obin ko dodo won ko gba jọ lowo kalu ko mo ba ti e lo se ajo kan ko ja ban ajo esisi obin atoju bo ni o ti ye mi eni kan be loju o pe e lo e karo ti membi oje e ma karo e karo sa e karo ma yes sir ah ko benin yan to mu gege bi oye temi ko benin yan to mu aba ajo wa o ti ni plan kan to nile otan o ti ni awon pesmen ni kini to ko to di pomo aba ajo wa imoran temi kan fe fun aba yen ni pe igbe tintin le ti awo te yan ba nu igbe yen ah bo kini ba kun be okun ni kuro nbe igbonse o je kobirin yan omo gbajo mo rara to ba ye po ni fe re o omo gbajo mo olohun o ma la na mi fun fo mi lo yin o be ajo ti en ti gba ya to olohun ba ka lisi alon soro lati fi adegba yin ba e se won ati se won e ti e won awon ti won gba kan se ajo lowo won ani ani o fo mi lo yin o be na gbo se iya ti won je abi o ajo to ti gba ah yo ba anti felicia bi won ba gbajo yen mo se awon o n bara awon ti won fun won ni akanse ajo so mo to ni jo mo to n lo to to nbe ni bo mi ah n ba ofa na ti mo nkan ti sele yo mo monitor re bayi o ti eni je obo ta ni baba jori ah ebi opa yin ebi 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 le nko leta si ebi ni hello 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 e karo e karo yin te fin gbo wa wa loke eyin le be ba ti yin kini yen le pe wa pada hello hello e karo hello e karo ori ato mandela ni e se sir mandela lati jerusalem an gbo yin o awon mo ama da awon ko ko bu ya ko ma ba jo mo o ti gbe yin so to ba lo le ni to pelo mo ma ba o je se
ya o se lati mi ya ko mo pe mo ba ti ma ko taja nu le o ko mo gbajo mo kini won wa ma je mo ah ya wa ki lo je na ni ti je lati ja ki lo je ya wo ki da lo go ma taja nu le ti mo si na to wa no ja le na ni wule ya tele tele ko para le na ni o ju be lo ajo to ti a gba nta nko bo lo ko ri o ti a se yin si mo la won ajo to ti wa gba nta nko ati ya mo kere nu mo da wo ajo pada wa yin so wo tu su ta lo ta bi ehe ku ah iro alajo gangan ajo gangan to je original ajo to oko bo lo ko se se mi ajo olo mo ja so wo so ti eh to ba le jade nsin to ba le jade nsin se lo mo marun ba fe lu ba fe ti ne ga yo le jo omo marun ti o ti jo to ko lo ti nse lowo oju wo lo ko fu wa mo wo yo bayi nte ese o mandela mandela la bada mandela ese njere e ba wa ki awon yen wa jerusalem se iwo okunrin yen so pe tori mi oran ti bo se nso lo mo ngba to ya ni ni mi o kan mi o si nbe mo tori nse ni ndun mi fun baba yen wi pe ti o ba je pe bi nkan se dagun bo ni yawo ri o se wa da lajo ti wa ngbajo ti tun gbajo ti tun gbajo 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 se won ti so fun e nigba ti mo lo seyo nigba yen pe nkan ti se kini ni ke lo rerin si e se njere ya latabuja e ka ro jare hello e ka ro airport lati airport so so e mo ko ro ko mo lo mo do do tin da jo ko mo je so mo da jo ko ra re ko le le mo le le ya wo ja do le mo ba lo well done pe se e da kun se yawo ni kan wa mu won kaakiri hello sir e fara bale se ki iyawo ko mu won kaakiri gbogbo bi titi ngbajo pe o ti hand over foko o oko loku ti o mo gbajo o anu yin se me ti o ni dajo mo ni opo eh wo do mo le se ba ni olo mo le se ba ni be ko mo lo jade ko gba be o ti na ka ta do ko gba be ko mo ti pa dua olo mo ti na yo ni oda e seun adupe e ro pe oko ni customer hello iwo lo ro be hello oko yan wa lu mo le mo ta hello e ka ro hello e ka ro sir o ya toru e ka ro yes sir e ka ro Peter Tuade lo pe lati ile de Germany kini ka se sito la la lajo de yi o ko si won ti ka se ti tokun ki obi tokunrin ba ti bebe ni le bo se ma ri niyan o bi ye yin Iru e wa bi ta wa yi ni Germany bi ta wa yi. A se won gbajo lodo yin na ni. Esa. Ero ki se sajo. Okay. Awon ojoba ta wa lo be bi bayi be ba mu yawo wa bi. Se ba mu yawo wa bi bayi ton ba ti ti won saju bo se ma ri niyan. Olorun o ni je ki okunrin je un je kasi. Ami o, ami. To ba ti ju lagbara Olorun mo ori atemi na ati gbogbo wa Olorun mi je ko je nje ka ami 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 mo ba ti ju pe lo ti se okunrin joko okunrin yen ti dokunrin be su e mo ba won lo ma fi lo so ti ye yin Olorun a ran wa lowo ami okunrin yen mu ada e ko ma de ko gba bule won lo ko ma la sise oko ko ju le omo to ba fe ko tele lo Olorun a ran lowo sa se ti gbo okunrin ori lolo bi bibeli se to ba ti biru bo se ma ri niyan ejo sa o ni bodi lagbara olohun baba legba baba legba ejo ye wa dada sentence o biru o ni bodi lagbara olohun ami ami ati gbogbo wa o ni se awa na ni o mo bo oko wa ko tete mo be ti o ba ko je wo ti trailer o ba se se mo ko gba bule won lo a ma ri se ami o ti da e seun adupe sa hello hello e kaaro o e kaaro kwetu eto re o olorun abun so lati lora lati lu lora lo be le yan ki le ri sito la lajo e kwetu se ri obirin yan kokoro je mo gbajo lo je o gbajo lo je o gbajo kokoro je ko mo gbajo lo je o gbajo lo na an ta di gbajo la papo wo tun mo gbajo la de lo fa ara won to ko be kan si le ko ba soro nto lo yan fun nu agbelebu re nu so ko fi le se okan wa mo da sira eni mo lati pa se nkan igbonse kinkin yen je ni kan o de ko sa mo wa aye ti baje gan ke agbajo na en je agbajo gan en je lo mi se jere yin lo gan awon obirin to lo na lo tu lati ri
Emi kuku ni ile atọmọ mi da ro lagbara Ọlọrun. Ọrẹ temi so ọrẹ iya lajọ o. Emi tori mi ọrẹ ri ogbajọ. Ah. E wo. Ọlọrun sha ma fi ati je wa si bi ti o wa. Ami. O loro to wa nle. Nigbati bi nkan ti baba legba so. Mm. Nigbati ojuse to ba ti di pe obirin ba ti gba ojuse okunrin se. Mm. Wala to ma saba court ni. Owo to ri oto lo se won eburu pe ki lo se ngbajo to bi dipo nwa tun nkan mi majo sugbon mo pe mi fe gba baba wa to yo oro isele si ni oko ya lajo one ko si bi to fe ko omo marun si two ki se wi pe ko to di pe wahala to sele si won sele si won iya e tin se ru nkan bayi ko jojo ko so gbo wa nse olo nkan mi tokunrin gan nse ngba mi o nkan to benin nse lo mi o support pe woman yen se nkan to da o sugbon oro ti dele ati jeyan obirin ba lo ki ko temi le to ju okunrin ba le kuro nbe e mo ko mo fi close si to ju e ba le kuro nbe ko mo ati yawo e kon jo joko to ba ye pe mi e gbe kon jo solve e amicably kon jo pari e temi e ba gbe ko ma ti ki yawo e gba temi e ba gbe kojo pari eyin tubi inu bi ko ma je ki yawo e gba jomo okunrin ye fun ara e ko wa lo wa kun ise apa e iyen temi e ba gbe ni o okunrin lo ma nketa o ti wa bo se wa ninu bibeli lo wa ninu qurani okunrin lo gudo provide fun ile obirin ka gudo support fun owo okunrin lo ya ka wo obirin ti ma gba a ka gudo fikun ni okunrin yen ko wo tori to ba ni ko ma lo so le da so kunrin fun ale lido omo marun toju omo 5 ben awon agbalagba ni to ba de le to ba de ni ko ma lo somo somo so fe ba future awon omo yen je ni single parent e je ka lo wo product single parent to nto omo ta ba fi 80 ta ba da 60% won ki sharpa yan dada 40% lo ma yan dada nigba te yan ba mu sokoto ati okun emi o encourage pe ko fi yawo e le to be mi e ba ko dari jomo obirin yen ko de ba soro ntu bi nu di bi ko je ko promise pe ko ni se ru e mo ko de ma je ko gba jomo bo ka won na wa ko ise apa won bi nkan to nso agbe wa nta orisirisi ise ni wa nta bo se ke ke na pe bu won mo wa be ni ko wa ku ise won apa won ko je ko joko ko de make sure wi pe o ti promise awon ko to ba gbagbo nu e ko fi jo bura fun rara won tori mo mo pa won ni awon ni oko truck na to ma nje ipo won ki se ran dido o awon na mo bi mo kiri ni o lo so ko ta won de bo ni iro arakunrin ye mi se wa mo wa gba won mo trust won ani mo so fe ni pe olohun ko je ka won je bo ni ge ni awon na o jeun won o derun awon na o derun ti e be dun le to na nle so imoro ti temi ni yen fun okunrin yen to kon won ba ko emi o so pe dodo kon dari ji yawo won mi o de ni kon le yawo won lo to kon won ba ko kon dari ji kon de jo so ni tubi nu bi ko bi ni yen ma gba jo mo awon ko wa se kun se apa won koro kun ile ko ma toju obirin ki se obirin ile ko ma toju le obirin ko budo contribute ni won ba ti e ni e se o ma imoro ti temi ni yen o e se won oye ye mu le ro adupe o ile ato na wo ni da o ami e po emi gan ti mo ti wa ni ki omo wa keke na pe e dakun eni ti wa trailer tele bo lo se fe wa keke na pe bo omo kan na ni bo ni o se ri lo omo te jeje ni ti yo kini re o fi du lowo won omo te kini jeje o ti e ni te rara e lo jare e ka ro elu e ka ro ori atoro e ko ojumo o ọpọlọ yẹn ni jọba ami ati teyin na ile yẹn ni da o ami gbogbo to tin danu ro yẹn ni dibaje ami o se ri en to tun ku wa mesin alphabet ni e ti daruko yin fun wa o oruko mi ni light ara pe lati mo niya alabajo dr light agboyin o be ni awa ni fa e ku se fe ku se ma adupe o se ri bọna o se se to di ko ni pe ki obirin ma ru eru we are meant to be careful
ọkùnrin yẹn ò le ni kò bá ma ní tẹ́ ṣe bá dá yàrá máa tún ìgbẹ̀rún iṣẹ́ tẹ́lẹ̀ bá bọ́ iṣẹ́ pípa for instance tí ìgbà tí ìyàwó yẹn látẹ̀ tó ń ta tó rí pé àtẹ̀yìn ìgbọ́ bùkátà àwọn ọmọ ló dábàá àjọ ohun ẹ ṣe pakítí mọ́lẹ̀ nígbà tí ìṣẹ́ tẹ́lẹ̀ àwọn ọmọ tó kú ní ọmọ iṣẹ́ mi. A náà máa ń ṣe jámàjámà lẹ́ẹ̀kọ̀ọ̀kan tó bá rí iṣẹ́. Jámàjámà tí ó wà kọ̀ọ̀kan. Àwọn ọ̀rẹ́ wọn tó bá lọ jápọ̀ níbì kan wọ́n lọ pàdé ẹ̀. Lọ́jọ́ wo sọ́jọ́ wo. Wọ́n yọ̀ síra wọn. Báluwa wà ń ta, ọ̀padà wà ń ta, Mikra wà ń ta. Ẹni tí wọn tẹ́lẹ̀ tẹ́lẹ̀ bóun ló ṣe fẹ́ rí lọ́wọ́ ẹ̀. Bó ń ká ẹ́ bóun ni bó ń kí ó ṣe rí lọ́wọ́ rẹ̀. Ìrọ̀ o, ẹnìkan ní kó tó di pé ìyàwó dábàá àjọ gbígbà ó ló láti jẹ pé ó ti ní àwọn kan níta tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Lọ́dọ̀ tèmi kò wọlé kò wọlé torí pé ọkùnrin ni ò sọ fún wa pé òun ti kárọ̀ ẹ̀mọ́ lọ́wọ́ tẹ́lẹ̀. Ṣé mo pé tí obìnrin bá ti wà frustrated you are meant to make negative decisions. Ọkùnrin obìnrin yẹn wà desperate láti tó wájú fún onídìí ìdílé rẹ̀. Àwọn tó wáyé kó dájọ́ wá ń fi ìlọsílẹ̀ ọ̀gọ́ kò wá fẹ́ kí wọ́n bọ́ bó ti bá rẹ̀ níbi tó ti bá rẹ̀ yẹn. Ọkùnrin yẹn lọ dé ẹ̀pẹ̀ wọn kẹ́rin àwọn náà gbọ́dọ̀ ṣe ń sọ ẹ̀ pé ọkùnrin máa ń pọ̀ wáyé fún yín ni ìṣe ń di ẹrù àrùn ìsàléyàwó rẹ̀ nìyí ó ti ọba lẹ́bọ̀ ìyàwó ẹ̀ náà ìyàwó akọ́lẹ̀ márùn-ún akutu ọ̀dọ́ àṣẹ ìdíjọ́ ti fẹ́fà láàrin èmi àti yín tábà ń ná 200 naira nìkan kan lójúmọ́ times 51,200 ẹ wá multiply by 30 days wà ní oṣù so that means that woman has to go extra mile láti pèsè fún ìdílé yẹn ó dẹ̀ ń gbàgbọ́ ó dẹ̀ mówó náà wà fún òwá tẹ̀ bí díẹ̀ ó ṣèṣe ní òkè ojú ẹjọ́ kò sì wáwá business kẹsàn-án ló máa ṣe kò mú wa òwá rẹ́pẹ̀sì torí ọdún mẹ́rin ìyàwó ń gbàjọ. kí wàá ní ìmọ̀ràn yín fún bàbá aláàjì ọkọ̀ ìyá aláàjì wọn tí ìdàgbà kọjá aṣẹ́ kan wá má ní kíra lọ́kọ́lọ́ gbàgbà owó ẹ̀ tí wọ́n bá lórí ẹ̀kọ́ wa kan wá má rúwá lọ. dókítà yẹ́tma káàtẹ̀ wá sọ pé ìmọ̀ràn wọn wà bá a ṣe ń bẹ ìmọ̀ràn yín gbogbo bọ́n ṣe ń gbọ̀ yìí wọ́n fẹ́ tẹ̀ ṣiṣẹ́ ẹ kí ni kí bàbá alájọ ṣe lórí ọ̀rọ̀ ìyá alájọ àbí ṣé kí wọ́n fi ìyá alájọ lọ. ẹ má jẹ ká sàn yín ìjọba àbúkẹ́ ọ̀tẹ̀ rẹ èmi sọ pé bí o rí èmi ti rí ẹni tí ó lọ pàtàkì àrẹ ń ta bí kò ti ń ṣe ọkùnrin yẹn ti kù mọ lórí ọkọ rẹ gbà sílé bẹẹ ni mi ò gbọ́ yín dáadáa mà come again. mo ti rí obìnrin tó ń yàlé ń ta ibi tó ti lọ yàlé lọ nǹkan yí mọ lọ́wọ́ ọkùnrin yẹn ṣaláì bá a ṣe ń sọ ìwà ní ọkọ mo sì lọ tó dúró rí rí ọkọ ẹ gbà padà dáadáa wọn bẹ gbé lófẹ tó bá fẹ kí ayé àwọn ọmọ yẹn da tó fẹ ọjọ àti ìdára fún wọn kò lè dá àwọn ọmọ yẹn tán àfi kí wọn jọ tọwọ tọkọ jọ tó fún mẹrin tó ń bẹ tí wọn náà ṣe rí ni gbólé rẹ yẹn ọkùnrin. ṣé kí wọn wá sọ pé kí ìyá alájọ ọmọ gbàjọ mọ báyìí. kó má gbàjọ mọ kó má kó ń fẹ ẹni bá ṣe má ó ti dá ẹ ṣe dọ́kítọ̀ ẹ ṣeun adúpẹ́ ẹ ti wọ́n sọ pé bí alájọ bàgbàjọ ọmọ tí bàbá alájọ náà bá sán sókòtò ẹ̀ gírí ọkàn ìyá alájọ yóò kúrò lọ́dún àwọn alájọ special. bàbá tiẹ̀ rí ẹni tó lè tíṣẹ́ bá wà ńlẹ̀ tí wọ́n bá lè fún ọkọ̀ ìyá alájọ. ìyá alájọ náà nílò ṣẹ́ ẹ̀ ṣé ìyá alájọ náà wò ṣọ́ yẹ kóbìnrin náà máa jókòó tẹ̀tẹ̀rẹ pé ọkọ ìyá alájọ làwọn wá ṣe ẹ káàárọ ìyá alájọ yóò ṣiṣẹ wọn máa ṣiṣẹ ẹ káàárọ sáà ọba ṣiṣẹ wọn tún máa ń yẹrù láti northern island kí lorúkọ yín jàre. olùṣọ́ adétòrò ẹ ṣeun sá à ń gbọ́ yín olùṣọ́ adétòrò ṣe rọrọ tó wà nílẹ̀ ìjẹ́ ẹ̀ṣẹ̀ ọ̀rọ̀ divorce rárá kò kí n ṣe ọ̀rọ̀ kì í sọ̀rọ̀ pé kó léyàwó ẹ̀ lọ kò sí inú ọ̀rọ̀ pé kó yàwó ẹ̀ lọ. nọmba one ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀ and ibi tó máa ẹ́ǹdì sí ń gbà pẹ́ẹ́dẹ̀ ni mo ti mọ̀ pé ibi tó máa ẹ́ǹdì sí nìyẹn. pé ìyàlájọ́ tó máa gbàjọ́ mi máa ń wà lórí obìnrin tó bá fẹ́ iṣẹ́ bẹ́ẹ̀ yẹn tó dẹ̀ lóbìnrin tó rìn káàkiri. now nǹkan tí èmi lè advice mi ṣe rí ọ̀rọ̀ táwọn kan sọ ń sìn tó ń bú ọkùnrin yẹn téèyàn bá da omi síwájú ń tẹlẹ tuntun ọkùnrin yìí ń ṣọlẹ látìlẹ bó ṣe rí ló ṣe rí tó bá jẹ pé àìsàn ló lọ ní nǹkan àdúró ní stroke tó dẹ jẹ pé kò lè ṣe nǹkan kan mọ nǹkan kò kọ́ má blame ọkùnrin yẹn torí nígbà tó ń ṣiṣẹ́ kò rí bẹ́ẹ̀ so ó ti wá rí bẹ́ẹ̀ nísìnyí náà lákọ̀ọ́kọ́ kó tiẹ̀ kọ́kọ́ gan obìnrin yẹn kó má gba àjọ mọ́ so that is the number one. èmi náà wá ń rò tẹ́lẹ̀ pé number two ni pé
boya kokun fun fun la e ma gba ajo yen ah se won mo rajo gba ta ni o mo dajo fun won eh awon obirin wa na to n dajo awon elomi wa ti o ki se gbogbo won na lo kokun fara ke ke nkan to n fara ji obirin na o ko wa sekun ise owo e bo wi pe ko fo obirin yen le na ko ti e fi sile ko le fi sile ori ko ti sele o ti sele na ni o kan wa kun ise owo e ni bo to obirin yen o godo ground but o godo pe joko pe look o ti se bayi o ti se bayi o ti se bayi nkan bayi n ja ran yin ni obirin a din mai bo bi mo se ri okunrin yen si ehun na ore di lati fi sile o da be lo to bo ko wa sekun ise owo e o de ground obirin yen bo ma jo gbigba nkan t'Olorun se lati le ni pe okunrin lo godo provide bo k'Olo ma mu wa okunrin bo ti machine ami iṣẹ jabọ lọwọ ẹ ni to ba gbe aisan to je pe ko ro lata re to le sise mo nko ti a ma blame e pe o gbe aisan ni iyen de mi o bai ninu e ga because ki so le tele o provide fun le Olorun Oluwa de pe se ise fun ami e se wo lu so o ma fi yawo e sele o ground e se adupe o e ba wa ki gbogbo another island o koni baje hello eja gba eyo kan se ko to di pe a bere si ni ma ka awon atejise lokokan ijeje hello e ka ro hello e ka ro e le sa oruko yin ati bi te tin ba wa soro young director ni soro lati ilu igboro young director lati ilu igboro be ni oro re ba wa da se tori kini ke lo wa nbe ni pe oko to dele yi won fara bale to ni atoko ati yawo o ti sele na ni ẹ̀rọ ọ̀lẹ́dùwà ni a là ń gbàdúrà fún ọlọ́run má jẹ́ kí ní ti ìyàwó wa ọgbọ́n wa lọ ní gbogbo iṣẹ́ iṣẹ́ lọ ìyọkùnrin ni iṣẹ́ rẹ̀ ń ṣe bákàbákà ní ti obìnrin fi ovatẹ́gẹ̀ sábàwò dáadáa nífi obìnrin yẹn kò fẹ́ kí ìyá jẹ òun àtàwọn ọmọ ló fi rawọ́ ní àjọ kò fẹ́ kí ìyá jọ kọ ẹ̀ gan pápá ọ̀tọ̀ ló fi rawọ́ lájọ. So, gẹ́gẹ́ bí obìnrin kẹta sọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ owó yẹn ò wọlé tó wọ́n tó òun ni ó tún fi wá ọ̀nà míì fún ti àjọ tí ń gbà. Pé kó owó tún lè pọ̀ sí dáadáa. Owó tún lè pọ̀ sí àti ti àti jẹ òun àti dà àwọn ọmọ. Sọ̀rọ̀ kí ni gẹ́gẹ́ lọ́wọ́ wà mẹ́rin pé tábà ní kóbìnrin yẹn má gbàjọ ẹ̀ mọ́. Fóònù wà lọ́wọ́ rẹ̀. Gbogbo àwọn lájọ yẹn ni ó ti gba nọ́mbà wọn. Wọ́n bí ò bá gbà títa. Yóò tún máa gba nínúlé tó wà yẹn wọn yóò tún máa gba nínúlé wọn wọn máa wà wálé ọrọ rẹ ó gbà kí wọn jókòó kí wọn jọ sọ kí wọn dẹ fi àdúrà kó fi ọlọrọ ilé ọlọrun ọba lọwọ ọlọrun yọ gbogbo ẹmí èsì yẹn kú ọrọ rẹ tí ó gbìn ọba ní ìfẹ ọkùnrin ni kò ní ráwó lé àjọ kò ní sì fún kóbìnrin ọmọ apáwó kí ọkùnrin rẹ àti àwọn ọmọ máa jẹ iṣẹ àwọn ọkùnrin ni. Ọ̀dà ẹ ṣe gbọ́n ni àdúpẹ́sà ẹ ṣeun ẹ ṣeun o young director láti ìlú Ìgbòho ẹ já lọ sórí àwọn àtẹ̀jíṣẹ́ lọ́kọ̀ọ̀kan èjèèjì eléyìí táwọn èèyàn ti fi sọwọ́ kàkà bíi mélòó kan kó tó di pé àmọ̀ dágbére wẹ́rẹ́wẹ́rẹ́ lórí ètò. Ayé èèyàn ni pé irú ìyá alájọun ṣé nígbà tí wọ́n bá lọ gbàjọ tí wọ́n bá ti fún ọ lówó àjọ ṣe ni wọ́n tún ní pé kí wọ́n wọlé pé kí wọ́n tún wá gbàjọ ni àbí ọ̀tọ̀ níbi tí wọ́n ti ń gbàjọ ni. Kò yé mi ẹyin ọkùnrin náà lẹ́yìn ẹ lè dáhùn irú irọ́ obìnrin ni ó lè dáhùn rẹ̀ ṣé bí obìnrin ní gbàjọ ó náà nìṣe tó ń gbàjọ. Bóyá ńgbà tí wọ́n bá gbàjọ tán lọ́wọ́ yín bóyá lẹ́wà sọ pé ẹ̀sìmà ẹ̀jẹ̀ ríra ẹ̀yà alájọ ò sì ní mọ̀ pé ọ̀rẹ́ ẹ̀yà alájọ rárá irú ọmọ ẹ̀yà alájọ ẹ̀yà alájọ ò ní mọ̀ pé ó tipátipá gbé eléyìí alájọ lọ ni àwọn ò ní fún lájọ mọ́nú ilé yẹn text message pọ̀ ó ti pọ̀
Ele won ni e kaaro ori atorun oruko mi ni Jelili Surplus won ni imoran temi fun okunrin yen ni wipe okunrin yen lo fa nigbati o je wipe iyawo re lo ntoju ile won ni ki okunrin yen gan ko gbianju lati wa ise kan se won ni okay won ni ko le take responsibility lori iyawo re won ni ki se igbati obirin yen gba ajo lo bere iwa yen ko to di pe o bere ajo lo tin gba ajo. Okay, eleyi na wole won ni good morning ori atorun Mr. Keremi lati meri oni won ni won ni koda bi arakunrin yi to ba fi ofin di arabirin pe ko mo gba ajo mo won ni arabirin won lo ti wa nu eje yo to mo yipo adugbo kaakiri ni to je pe yo mo se ni alapin kaakiri won ni obirin aye de ruo ben gba ni alade olu lori Facebook won ni kini akole orin tan lo symphony of life ti Uncle Femi ni ama track tan lo yi oju re da ni won pe akole won didi se fun a lori imulero ni o ti je pe won oro tele ngba won fi wo studio ama ngba won pada pari orin yen o wa je orin ti imulero e seun o e kaaro e ku eto oruko mi ni Abi Joseph lati ide ayunre won ni iso nu eku amumara ni o won ni ki okunrin na wa owo ya won ni tabi ko wa ise se fun iyawo re lati ma fi sowo won ni ko wa owo fun iyawo re lati ma fi sowo won ni ko si mo je ki ko gba ajo mo ko mo de bi ajo mo rara ati rara ajo were wo ni gba ki ori ori amoran kan je yo ninu atejise to wa lowo mi yi to si je nkan ti yawa na ta ti n gba lero tele a mo kan si lati fun yin ni ese re abi se o wa wo ni se toro ni se de ko yi a se le lori a kan si o eni to fi atejise nsowo fun idagbaseko eto yi na ni adupe eleyi won ni ki omo birin yen won ni ko jinna si won tefe tefe olugbele soliu lati seyin omo birin wo omobirin se ki mama olomo mo ede won ni fi ko o lati seyin won ni ki omobirin yan ko jina si won tefetefe a wa te wa mo omobirin ten so o ti da o da boya oro mo ti fi gbogbo ara ye wa ni atejise le wole won pe mommy jp e ku eto e ba mi ki aliaju worldwide won lati sasa ni idi ori ni sasa ni lubadan ni awon ti fi sowo won ni igba ti ona pin na ni arabirin yi bere si ni igba ajo won boya nti oro ina lo n pada nsele ti ko si mo ona abayo to fi wa di pe ore re o fe dibi atejise yi won ni e kaaro sister tayo ati alaji orun e seun alaji oribi won ni to ba je pe arabirin yen ko ba ti bi omo won ni ko be olorun fun oluran lowo oko miran won ni nitori pe ko ni fi ayo ati inu dundun lo igbese aye re mo to ba tesiwaju pelu idile yen ati pe ko mo ba ase olorun lati ara iya re from baba oloye fakorede olamoye gomaike to si wa koju senikan yin lo ko selomi bi ilu gangan won ti doctor dayo wi le kan wi pe eni ti se doctor laitan ma binu pe eni ti o ti edidi je wi pe o mo oran lo bi esan ene okoloko fi ku mo lori won ni oko re kuku si tun darijin lo to ko wopo nu okunrin to le ni atemora be ogbenu tan oko re darijin to tun sabi amo lo ninu ile eleyi won ni oko re lati ko sile won lo ni lo koko le trimis yusalau lati erun mu eleyi so pe arabirin oluwa fi kemi lati isaki won ni nita won o faye awon o ni ro ki okunrin yi ko jawe fun yawe tabi ko le sita won nitori pe igba ponju la mo re o duro fun oko re o koko re o ti ewoyan na mo lara o si ba soro pe ko yi pada e ma ku eto ile ti yin na ko ni daru won ni ki obirin yen ma won ni ko obirin yen ma ro le meji lati kuro nibe nibi ajonu o yin ka eso lati sasambadan e won ni ifi atejise sowo won ni awon ni abiodun owo se ni baba n gba life lati apete won pe awon ki mommy jp pa ku eto won ni n to sele ni wi pe ki arakunrin yi ko fi arabirin yi sile won nitori ko ti wa ninu eje ko ni ye se
ẹ àtẹ̀jíṣẹ́ ilé wọn ni ẹ̀ka àárọ̀ ìyẹn àtọkùn wọn ní ìmọ̀ràn tèmi ni pé kí ọkùnrin yẹn wọn ní kó wá iṣẹ́ mìíràn ṣe wọn ní kí ìyàwó rẹ̀ búra fún pé òun kò ní ṣe ìṣekúṣe mọ́ o kí ó wá iṣẹ́ mìíràn fún ìyàwó rẹ̀ náà ẹnjìnìá babalọla láti ìlú kiri àtẹ̀jíṣẹ́ ojú ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ facebook náà ọ̀gbẹ́ni kọ́lápọ̀ s olúyẹmí s wọn wí pé ìmọ̀ràn gidigidi táwọn ọba fún arákùnrin yẹn ni wípé kọ́mọ gbà kí àsùnwọ̀n àsọ̀ndà kálàgàtà kálàgàtà tí wọ́n da àárín wọn àti. eléyìí wọn ní ọkùnrin tí kò bá ní iṣẹ́ lọ́wọ́ yóò jẹun àlè wọn ní kí ó wá iṣẹ́ ajé ṣe wọn ní kó tó mọ ìgbésẹ tó kan orúkọ mi ni adégòkè sunday ọmọtọṣọ láti olùńlọyọ ìbàdàn. àtẹ̀jíṣẹ́ ń kọ́ lura wọn láti jẹ̀bú gbóhùn ayẹni náà ní àwọn ẹni tí ọlọ́run mọ̀ wọn ní àwọn ọ̀rọ̀ arákùnrin yìí kó ní àtẹ̀mọ́ra kó fi ojú fòó dá kó náà kó sì gbàgbé ẹ̀ kó fà ìyàwó ẹ̀ mọ́ra wọn ní àbí sóun gan lè sọ pé òun ò jíṣu oníṣuwà. kò jí wa ẹ ṣeun àti iye tó dé balógun lórí facebook nígbà tí mo rojú wọn mọ wọn pé wọn ò lè jù sùn wọn. eléyìí wọn ní ẹ̀ka àárọ̀ sà ẹ̀ka àárọ̀ mà wọn ní kí arákùnrin yẹn ọ̀dà já lọ sórí àtẹ̀jíṣẹ́ mi nà. mami jí òwò ẹ̀dọ̀ mà wọ́n ní àwọn ni arábìnrin oyèdélé àtẹ̀jíṣẹ́ arábìnrin ò ti wọlé pé ẹni tí ó fún wa ní àmọ̀ràn tá a ti ń ṣiṣẹ́ lé lórí tẹ́lẹ̀ a kàn sí yín o arábìnrin oyèdélé. àtẹ̀jíṣẹ́ ilé ìwọ́n ní ẹ̀ka àárọ̀ sà ẹ̀ka àárọ̀ mà wọ́n ní kí arákùnrin wọ́n ní kọ́ gbá ìyàwó rẹ̀ ní gbólóhùn wọ́n ní kó sì kì í lọ gidigidi pé ibi ìwà abú àjọ rádaràdán àjọ rádaràdàrà dáìsìn tí ń gbà wọ́n ní kọ́ mọ́ gbà àjọ mọ́ kìí ṣe àjọ gangan o wọ́n ní àjọ tí ń gbà yàtọ̀ sájọ wọ́n ní kọ́ mọ́ gbà mọ́ àjọ gbàǹkọ gbì adigun adéwùmí adétóyèsè àtẹ̀jíṣẹ́ wọn ni mo kà yìí. ẹ wo àtẹ̀jíṣẹ́ ń kọ́ lura wọn náà ni. ẹ káàárọ̀ orí àtọrùn ẹ kú iṣẹ́ ẹ kú àtúnṣe ọlọ́run máa wọ́n ní ọlọ́run má gba iṣẹ́ lọ́wọ́ wa àmì wọ́n ní tí obìnrin yìí ṣe sìnà ni kí àtẹ̀jíṣẹ́ yóò jẹ́ mi dáadáa ọlọ́jú pọ̀ ẹ jẹ́ farabalẹ̀ báyìí wò. ó dà farabalẹ̀ báwọn wòyún un àtẹ̀jíṣẹ́ eléyìí náà kí wa wọn la àkúṣẹ́ wọn lórí àtọrùn akọ akitiyan lórí ọ̀rọ̀ ẹlẹ́bídé wọn ní ọlọ́run ò ní dalẹ̀ tiwa náà rú àmì wọn láwọn ní ìṣọ̀lá adégòkè láti ọ̀sán wọn ní kí arákùnrin yìí kọ́ gbàgbé ẹ̀ wọn ní kó roti àwọn ọmọ márààrún mọ́ ìyá wọn lára kó sì roti wípé ńgbà tí nǹkan dagun ńlọrọ rí bẹ́ẹ̀ kì í ṣe pé obìnrin yìí ó ń fi ẹ̀sùn pé ń ṣe ṣìnà kan tẹ́lẹ̀. n tí ẹni gbìyànjú láti sọ wọn ní ìdí tí obìnrin yẹn fi ṣe ṣìnà ni pé kò sí iṣẹ́ wọn ní kí arákùnrin wọn ní kó wá gbìyànjú wọn ní kó wá iṣẹ́ táwọn gan mọ̀ ṣe wọn ní kí wọn sì sọ fún ìyàwó wọn kọ́ mọ̀ gbà àjọ mọ́ abilékọ adégbòǹro adégbèǹro motunráyọ láti ìdí òrè ṣáṣá nìbàdàn àtẹ̀jíṣẹ́ wọn nìyẹn ẹ já kẹ́ ọkọ̀ kan sí ká tó kúrò lórí àtẹ̀jíṣẹ́. àtẹ̀jíṣẹ́ lẹ́yìn wọlé láti ilẹ̀wẹ̀ ń bí o ilẹ̀wẹ̀ ń polopolo ló ń wọlé àtẹ̀jíṣẹ́ lè wọlé látọ̀dọ̀ àǹtí sade wọn ní àǹtí sade ni orúkọ àwọn ń jẹ́ wọn ní àwọn wà nílùú kiri wọn pe kí arákùnrin yìí kọ́ dáríjin ìyàwó rẹ o wọn ní kó ro àti mọ́ ṣe bọ̀ torí wípé ìyàwó ọlọ́mọ márùn-ún kì bá jẹ́ pé rìn bẹ́ẹ̀ tẹ́lẹ̀ àṣírí ìbá tuntun sáájú. àtẹ̀jíṣẹ́ ilé mo rò pé wọ́n kàn ní káwọn òkè wa ni wọ́n ní ẹ̀ka àárọ̀ sà lawal ọládélé alias ọmọmúlérò láti ìdí ọ̀sán àtẹ̀jíṣẹ́ wọn ò ju bẹ́ẹ̀ lọ eléyìí wọ́n ní ẹ̀ka àárọ̀ orí àtọrùn ẹ kú iṣẹ́ ọpọlọ ìdílé tí náà kò ní í dàrú wọ́n ní ìmọ̀ràn àwọn fún ọkùnrin yẹn náà ni wípé kó ní kíyàwó rẹ̀ kọ́ mọ̀ gbà àjọ mọ́ wọ́n ní kó mọ̀ ta ọjà nílé. ó dáa kò burú àtẹ̀jíṣẹ́ ń kọ́ lura wọn ní ẹjẹ́ tó ṣe ojú òpó ìsílẹ̀ ká tún wo àwọn tó wà ńbẹ̀ torí pé kó wá ló fẹ́ sọ sí. àgbàgbọ́ ọ̀rọ̀ mi àníyànjú ṣé bí wọn ló sọ pé tí má gbàgbọ́ rẹ̀ rú ayé kò ní má mi ìbò ló wá ojú rẹ̀ dá ayé pẹ́. ẹgùn òye mímọ ọrọ kí lọrọ mi ò fi yí ọmọ ọrọ tí ẹgùn òye mímọ ẹ lẹjàre ẹ káàrọ ẹ tọwà lẹnu ọdún wa ẹ káàrọ sà ojúmọ ni ojúmọ ni o láti jamani ilé ẹ̀dùn sà ẹ lẹ́sà o
ẹkú ètò ilé àtẹnáwọ mi dáa. Ìdààmú wa ṣẹmú wa láàárọ̀ yìí. Èdè yà mí lẹ́nu jù ní pé gbogbo ara fẹ́ máa da ẹ̀bí ilé arákùnrin ẹ̀ lórí. Tí ó sì yẹ kó rí bẹ́ẹ̀. Kò rí tí ò yẹ kó rí bẹ́ẹ̀. Bàbá ń dá ẹ̀bí ilé ọkùnrin ẹ̀ lórí. A jẹ́ pé à ń rẹ̀ kọ́rí ìgbà àwọn obìnrin míì láti ṣe ní nǹkan tí ọmọbìnrin yẹn ṣe. Ọ̀nà ọmọ gbàjọ. Ẹlẹ́kejì ni pé ẹwọ nǹkan tí bàbá pásítọ̀ yẹn tó wọ́n sọ. Ọkùnrin yìí ẹ tó ń wa tírélà tí a máa sọ pé ọ̀lẹ́ ni. Ṣùgbọ́n ọlọ́run lè gbà rẹ̀ kó má sì jẹwa sí ọwọ́ obìnrin. Tó obìnrin yẹn ti ń béèrè kore kó tó di pé ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀. Ó ti ṣe pé ẹyin rò bẹ́ẹ̀. Ní gbogbo àsìkò tálàyé bá wa tírélà lọ ń jẹun. Bẹ́ẹ̀ ni ṣùgbọ́n gbàgbé bí wá di pé ọkọ̀ wá ti dókòó tí ó rí ìṣèkò níbi tó ń lọ. Kò sáyé àti máa gbé wọn wá ní ìṣèkò níbi tó. Ẹ̀yin rò bẹ́ẹ̀ ni ẹ̀yin rò ń tẹ̀ ń sọ yẹn ni kì í ṣe pé ẹ rí i dájú o. Ẹ̀jọ̀ sáà tó bá jẹ́ pé ọkùnrin yẹn ó kú ni ẹ̀jọ̀ tó bèrè kì í ṣe gbogbo àtẹ̀wò ni. Ó lọ́kọ ní a ní torí pé ọkọ̀ ò ní ṣẹ́ lọ́wọ́ òun ló fi ń rìnrìn àmì. Tọ́kọ bá wá pé gbọ̀ngbọ̀ngbọ̀n ń kọ́ iṣẹ́ tí ní ìṣe. Ẹ jẹ́ pé àwárí obìnrin tí ọkọ̀ kọ́ ní fún tó ra mọ́tò fún tó ń rìnrìn àmì ni tó ń ṣèṣe ṣíṣe. Ẹ jẹ́ ká sọ fún pé nǹkan tó ṣe ó ṣe kò dáa. Ṣùgbọ́n ó ti wá ṣẹlẹ̀ ó ti ṣẹlẹ̀. Ọkùnrin yẹn ó lábòójú kúrò ó gbẹ̀yàwó ẹ̀ kan jẹ ìgbékùn kan jẹ sọ́. Ó gbẹ̀yàwó ẹ̀ torí ti ara ẹ̀ sọ torí tàwọn ọmọ yẹn. Ó gbàhùn àti lóbìnrin tó kó ní ọkọ tó lọ fẹ́lẹ̀ ní tó gbéná síbẹ̀. Ó tún padà sọ́dọ̀ pọ̀ ẹ̀ wọ́n ti jẹ́ gbé nílẹ̀ pọ̀. Tó èmi ìgbàgbọ́ pé torí pé ọkùnrin ò ní iṣẹ́ lọ́wọ́ mi. Ìwà burúkú yẹn ó ti wà ní ayé arábìnrin ẹni. Ìṣojú ẹ̀ ìṣojú ẹ̀ wọlé ìwọlé. Ẹ sà ẹ tiẹ̀ wá mọ ilé tó wá dun èmi jù fún ọkọ̀ ìyá alájọ. Wọ́n ní mọ̀ mí èyí sí bọ́dà. Pé tí wọ́n bá ti ṣẹlẹ̀ tí wọ́n rìnrìn gbogbo wọn sọ kó ti rìn àwọn kí wọn ṣẹṣẹ rìn kọ ní ìrìn à gbẹngàn balógun ṣe sùúrù ṣé kí wọn tó kúrò nàìjíríà wọn mọ pé alájọ ọmọ rìn ó lè jẹ pé láti rìn rìn òpópónà kan dó òpópónà kan kó street by street. Bẹ́ẹ̀ bá sì rìn tàṣà tó ń wọlé ń bò mí. Tó bá jẹ́ pé ọkọ̀ náà ni lọ gbàjọ́ tó wá rìn rìn kò délé tó bẹ nílẹ̀ àwa náà lá máa sọ fún pé òun ló nílàwé ẹ̀ síta. Ìdèmí máa sọ ń tì mí ṣe é ṣe ṣe ní tọ́jú ẹ̀ṣẹ̀ kọ́mọ̀dìṣẹ́ lọ́wọ́. Ó kù díẹ̀ káàtó. Gbogbo ṣé ara téèyàn bá fẹ́ ṣe kọ́mọ̀dìṣẹ́ mi lọ́wọ́. Ẹ̀jẹ̀ nípòpọ̀ òmìṣẹ́ lọ́wọ́. Ẹ̀jẹ̀ nípòpọ̀ òmìṣẹ́ lọ́wọ́ ìdèyàn wá lórí kó rìn ìṣe. Àdìsọ́kọ̀ rẹ̀ gan bá sí kọ́. Bí yóò lọ gbogbo àtẹ̀wé ìrìn àdìgbò ìtọ́jú ọ̀run owó ẹ̀ṣẹ̀ ni inú ọlọ́run ò lè dùn sí. Tí o sábà wá sọ pé nígbà tó kọ́ ń wa tírélà lọ òun náà ń ṣe gbáńgà àṣà wa kọ́ṣọ́ wa gbà kọ́kùn ní fẹ́yàwó méjì àti tó péye tó yìí tó bá ti lè ṣe déédé obìnrin ni ò ní orí ọ̀fẹ́ àti lọ́kọ ní ìlú àti ìlú ní ti dé. Bẹ́ẹ̀ ni tó ọlọ́run yẹ kọ́kùnrin yẹn tó ń kó kójú kúrò tó gbàyàwó ẹ̀ tó ń gbogbo àwọn àjọ tó ti gbà kó gbójú kúrò bẹẹ. Kó gbójú kúrò bẹẹ tó ti gbàgbé ìṣèṣe ọlọrun ti fọwọ́ pọ̀ fọmọ àkómi lò. Àbí ẹ ṣe àdúpẹ́ sá. Ẹ ṣeun balógun Olúgbẹ̀ngà. Ẹ ṣeun kí gbogbo Jamani o. Hello. Hello. Ẹ máa káàárọ̀. Ẹ ṣeun orúkọ yín bọ̀lẹ̀ tí ń dásì. Àdúgbò láti Ìbàdàn. Ẹ ṣeun kí lè rò tí. Ṣé ẹ rí ọkùnrin yẹn? Ọyọ kó ti wá ọ̀nà àbáyọ ní láti ìfẹ́ kò ní kí gba tẹ́lẹ̀ ìyàwó tẹ̀ wá dìdàkudà ìyẹn wá rí ọ̀rọ̀ tẹ̀ ń kọ́ńplé bí ìyàwó kò ní bá yí bó kí ìyàwó lẹ̀ ìyàwó sì lọ sí ti ṣe. Obìnrin tí ọ̀dájọ́ tí ọ̀dá jẹ́ ọ̀dà àjọ tí oṣù kankan eré ní ìlú ìrèbá rẹ̀ lórúkọ lábòjúkò kọ́ dẹ̀ bẹ̀rẹ̀ kọ́ bẹ náà kọ́ wá iṣẹ́ òdà kò burú ẹ ṣeun àtẹjíṣẹ ń wọlé bẹẹ ni orí ẹrọ ayélujára àgbà eléyìí náà. Hello.
Kọ tọ ko jọrin yen lati ma gba ajọ kọ de won nu pe iwe o to gbọdọ somo lowo e mo boya kọ yin form iya e kan so iwe iwa to hu ku iya e to iya e le mo bo se ma ba wi ka won fun awon jade sita kan ma ti ju ise eni ise kan ba ri lati fi gbọ bukata family won ti ise kan ba bo lowo e won a sise mi ni olohun a de ba wa pe ise mi fun won lagbara olohun ami o tori gege ba awon eyan se so won le de sita pelu omo marun ko ti kan se fe se ele ma gba be kan te ma je ki iya e wa awe e kan ma won na ti iwe oku gbọdọ somo lowo e mo olohun ba wa fojo anu wo won wa se ni isi lagbara olohun amen ile won ni da o olohun ti a tuko ma fe yin na se o amen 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 se sta se ma e se won ti fun mi lati glasgow inter wa nso wa dun se ri o se se kari eyan ti ba n gbo wa ti olohun se gi ola fun ti won di ni trailer arakunrin yi a le fi gbogbo enu so pe won yi se oni bayo bayo won yi si so ni kebe kebe baba ri eni o ba ni trailer to le gbe fun won kan won mo wa bi a ke pe ori tabi orun leyin eto yi iyun eni baba si re lomi na to ni se mi pe a mi kra ni o pe a ko mi ni o to sa je pe ti won sa fi mo sise aje won a fi di oko pada ninu ile ti won fi kuro lobirin ti won fi pe ki yawo won mo gbajo mo tẹnu wọn fi tọrọ tí wọn lè tọrọ lù wọn lè máa pa. Hello. Hello. Ẹ máa káàárọ̀. Fresh FM. Ẹ káàárọ̀ Fresh FM ni ẹ. Bẹ́ẹ̀ni. Ẹja fẹ́ dáṣẹ́ tò sí ètò múlẹ̀rọ ni o. Orúkọ yín àti ibi tẹ́ ti bá wa dá sí ma. À ń gbọ́ yín. Ok, Tony Adéjìn ni o. Láti UK. Ẹ ṣeun, ẹ pẹ̀lẹ́ máa. Ṣé gbogbo ayé ń lọ bẹ̀yẹn mọ́? A ti rọwọ́ yín darí làárọ̀ ìmọ̀. Ẹ bẹ́ẹ̀ ni. A dúpẹ́. Ẹ kààrọ̀. Ẹ ṣeun. Ìmọ̀ràn mi sí woman yẹn ṣe ṣe traitor. Woman yẹn ṣe ṣe traitor anyway. O yẹ kó ṣe bẹ́yẹn sí woman yẹn sí ọkọ yẹn. Kò yẹ yín sàn. Yes, ma. Ẹ̀lá. À ń gbọ́ yín. Kò yẹ kó ṣe bẹ́yẹn. Kò yẹ kó ṣe bẹ́yẹn sí man yẹn. Ṣe ṣe traitor. Ó ti pẹ́ tó ti ń ṣe kinní yẹn. Àwọn oní trailer wọn gbélé. Ó ti mọ lára then. In the first place, man yẹn òun ló yẹ kó máa gba àjọ yẹn. Fún woman yẹn ṣì wà ní kó máa ṣiṣẹ́ tó ń ṣe. Gbogbo nǹkan ìbá ti dá fún wọn jù báyìí lọ. Pẹ̀lú tí woman yẹn ṣe. So Ọlọ́run nìkan ló lè bá wọn yanjú ẹ̀ o. Ọlọ́run nìkan ló lè bá wọn yanjú ẹ̀. And ó dẹ̀ deserve gbogbo nǹkan táwọn obìnrin yẹn ṣe fún. Gbogbo ṣe lò lálùdojúmọ́ lẹ̀. Bẹ́ẹ̀ ni ó deserve ẹ̀. Orí ọkùnrin yẹn ló mú. Tọkùnrin ò bá níṣẹ́ ìyẹn ò ní pẹ́ kóbìnrin máa wá ṣe rádaràdà pẹ̀lú ẹ̀. Ẹ understand mi. Ó rí báyìí ni ó sì máa dá síbẹ̀ tí woman yẹn. Anyway, ṣe ṣe traitor anyway, ṣe ṣe traitor. N tó wà nílẹ̀ ibi ìtàn Ọlọ́run nìkan lè lè bá wọn yanjú ẹ̀. Kò sí nǹkan kan. Ilé ṣe fresh ni bàjẹ́ o. Àmì ẹ̀ pọ̀. Ọdún yìí ó dùn fún gbogbo wa. Olúkọ Jésù. Ó dáhùn. Báyìí. A ti ń fi ìyìn gan, a ti ń mìsìn. Ẹ ṣe òyìn yálòdè múlẹ́rọ̀. Yálòdè múlẹ́rọ̀ là. A lè ṣe ká mọ̀ ọ̀rọ̀ wọ̀ wọn. Lóru lóru. Lóru lóru ni. Yọba ti tẹ̀ sójú rẹ̀ lóru. Àwọn ó sì dé bá láàárọ̀ kó tó di pé. Ẹ̀ṣẹ̀ kò ní sun yín kò ní rẹ̀ yín. Àmì àmì agara kì í dá oníṣẹ́ Ọlọ́run. Agara ò ní dá yín àti gbogbo àwọn olólùfẹ́ ètò yìí pátá pátá porongodo. Ọjọ́ ti lọ, àkókò ti kó wa ń papá mọ́ra. Intanṣọ́ dùn lẹ́ẹ̀kan sí ẹyin kí ìyá àti bí kí wọ́n mọ̀ bá wọ̀ gbòòrò yanyan. Bàbá rẹ ni ó ní tirẹ́là tẹlifíjìn. Ọ̀ tí ìjẹ̀jìnà báyìí àdúgbò wọn ṣí ẹ̀. Fún ìjẹ̀jìn náà kí ni. Wọ́n dún ìjẹ̀jìnà. Ah ìkẹlẹ̀. Sọ́nà wọn ti dé. Ṣé wọ́n fọ́ bí ìyá ti gbàjọ dé? Màmá alájọ. Ọmọ màmá ẹ̀. Bàbá rẹ ni ó ní tirẹ́là tó lè fún ọkọ̀ ìyá alájọ tí wọ́n mọ̀ wá. Tó fi jẹ́ pé ìyá alájọ wọn ò lè gbà. Tó fi jẹ́ pé ẹ ṣeun adúpẹ́ gbogbo èèyàn tí ẹ bá wà dá sí pátápátá porongodo akinyin àlòyìn lọ́gọ ẹnu àtẹ̀jíṣẹ́ pọ̀ bàbí àwọn eléyìí tá a lè kà àtàwọn eléyìí tá a lè kà. Ẹ ṣeun ṣeun yáàfin Oyedele a tẹ̀síwájú lórí ìgbìyànjú ń tẹ ewu yẹn. Gbogbo ẹ̀yin tí ẹ bá wà dá sí náà lórí ojúpọ̀ ẹ̀rọ ayélujára pàápàá jùlọ lábala ti Facebook
gbogbo yin patapata o na laki e ja ma fi le ise lo laaro ibogo bo se nje tolo a tun pada wa to ba de ni ojo mejo be na ba ni nkankan tabi meje oro to ni se nipa adile oro ti e fe ba ebi so ti e fe ba ara so ti e de fe fi lu awon ore yin oro ti o je wi pe ona wo gan le yan fe fi gbe kale to si ni se pelu idile to wa ti da gege bi edun okan fun yin e ba wa so lori eto munlero ni kan ni fresh egbe to gbogbo omo Nigeria gbogbo awon eyan ti won gbo wa kaakire agbaye egbe to won wa Olorun o se ti yin na bo Olorun se se ti opolopo eyan lati pase eto yi Olorun olori ati orun fun eyin na Olorun o lo eto munlero fun eyin na leyin eto yi number te fi le ba wa soro to ba je oju opo te fi fe ba ori soro 08023331618 0802 3 meta 1618 0802 3 33 1618 oju opo to lu ja se odo temi ni e a je pe lodo ti orun te ba fe ba mi soro labi aso teyin na ni nkankan ti e nla koja ti e si fe kawon eyan to ngbo wa won mo le bi mu le roja kijado gun mere ni agba nla ye ki won ba yin bu tutu se e pe mi o sori 0705959505 0705959 0705 Asi Johnny Bolon Olu Tayo Faleti Yeye Agbedegbeyo Mami Ji o Mami JP e ja to pade ni ojo mejo la se ledu e wa ladugo yi ko ti idola o badi lagu mejo royin aja abale ajo gbadun ba lo atun pada wa ore atorun na le ba pade ba go mejo ba ti rokogo lori royin aja abale Wahid Akintayo loruko mi ilu moka presenter mo kiyan le nbe won odi labona lasiko awon wi pe ebo ni itu ti awon ose leto abo ti won pa lakoko eto dibo sipo gomina to waye ni ipinle baesa to nti ipinle kogi eru tu wo wa ni mo mo pa efe gbo e ja jo pade o loju iwe kata iwe royin ti Nigeria Tribune lori oro to ni se pelu eto isuna odun 2020 ta wa yi won pe ipinle Cross River ipinle Benue to nti awon ipinle mewa mi won ni won ya owo eleyi to din pese pese ni trillion meji naira lati fi bota eto isuna odun 2020 ta wa ninu re yi oju iwe kewa ninu iwe royin Saturday Punch la ja balẹ royin o ti ja siyin leti oda ko buru ba se fe ri be na lo tin ri bo yi emi la ni yo si ni awon egbe osise lorilede wa Nigeria nko lorin won pe nkan ti mu yesi bo bayi o lati pase pe awon ipinle kan ti gbera nle won ti gbera so lati ma so owo osu to kere julo elegberun lona 30 fawon osise oba won pe gomina Godwin Obaseki o ti setan lati ma se be to nti gomina ipinle Sokoto Aminu Waziri Tambuwa ati be lo anbo ati ide lori e lara awon akori iroyin eleyi ti won jabo re ninu iwe iroyin Saturday Punch to jade fun toni lati ri akori kan ti won ko si oju iwe kejo ninu iwe iroyin Saturday Punch nibi ti won gbe fidi re mule pe gbaja bi Amila eni ti se olori ninu legbe ma soju sofin lorilede wa Nigeria won pe yo se pade po o pelu malami atawon mi lori oro to ni se pelu alekun to fe gori owo ina oba nile wa Nigeria loju iwe kejo ninu iwe iroyin Saturday Punch ibe ni won fi a ni oju iwe kefa iwe iroyin ti Saturday Vanguard ni ajo EFCC won ti soro ti won si fa ko mu okun re yo o won pe awon olore nawo gan atiku lori pe boya o se sofin owo kan ti an pe ni bilionu 85 o lebele nja won ni ko si ntojo o oda iwe iroyin Saturday Vanguard ni o so bo se n lo gangan fun yin ni aja abale lojude iwe iroyin Saturday Sun to jade fun toni lori oro to ni se pelu eto idibo are ti o waye lodun 2023 okan lara awon minister ninu isakoso lori orilede wa Nigeria Muhammadu Buhari lo soro o pe eto idibo gbogbogbo ti o waye lodun 2023 eto idibo are o ni anfani wa o fawon eyan lati ekun ariwa ati lati ekun gusu lati fife han pe awon papa
won ni fe lati bo soroye gege bi ari orilede Nigeria won ni ko ni se pe boya won pin ipo lelekun jekun lodun 2023 ninu egbe oselu APC ojude iwe royin Saturday Sun ni won ti jabo royin ninu iwe royin ti Saturday Vanguard ti akole na to si tun jarun pa wo inu iwe royin ti Saturday Tribune won pe gomina ni ipinle Osun Gboyega Oyetola oro awon osele to abo lati tubo je ki owo won mo ki iwa won mo ki won si mo so ngbogbo leso lati le ba se atileyin fun ijoba to wa lode ni ipinle Osun ori akole kan na tun wa nibi ipako iroyin ti mo ka tan yi to ni se pelu ti ijoba ipinle Ogun omo badapo Abiodun ona oni o ti ro awon ati won je commissioner ti won sose yan lati yago fun awon baba asale o wipe e ma je won o ti yin lopapan o tori gbangban kan o si afeni oba tira re o nbe ninu iwe iroyin mejeji todo temi ninu iwe iroyin Saturday Sun to jade fun taaro yi won ni latari idasile ohun ifilole Eko osise alabo ti won pe ni Operation Amotekun won ni awon eyan lati ekun ariwa orilede wa Nigeria la won na ti nda imopo lati gbe iko to je osise alabo lekun ti won na kale awon gomina lati ekun ariwa orilede wa Nigeria ni won soro iyun be loju iwe keta o le ni ogoji iwe royin Saturday Sun loju iwe keta le ni ogoji bakan na ninu iwe royin Saturday Sun Ajo lominira to nse ko kari eto idibo lorilede wa Nigeria ta mo se INEC won ti pe osise alabo ana ni adie bi gbogbo re ru o awon kan to ni se pelu bayo ti mo waye lauko eto idibo lorilede wa Nigeria eni ti wa se oludamoran pataki sijoba apapo orilede wa Nigeria lori eto abo to nti oga agba yanyan fun ile ise olopa nle wa Nigeria won pe won ti fowo soya pe ilana tun yo waye lagbon ti eto abo ni igbaradi sile fawon eto idibo ti o mo waye nle wa Nigeria lojo waju nbe ninu iwe iroyin Saturday Sun ninu iwe iroyin ti Nigeria Tribune ni akole eleyi na to ti jeyo ti won wi pe owo ba olukokan modun 35 to si ti wa lakata ile ejo bayi fun wi pe o nse ibalopo alako sako pelu omo odun 8 to je omo ilewe re nbo lo ti sele ambo nipinle Bauchi ni ninu iwe iroyin Saturday Sun bakan na won ni awon iko alakata kiti Boko Haram won tun se be won soro bi agbon won ji omo ologun gbe to ti awon olopa kan loju opopona morose ni ipinle Boro ni won ni awon olopa won si ti bere sini wale wa ode won ni won ti bere sini to gbogbo koro kan du lati sawari awon eyan ti won pe won ji gbe o ti won je akeko nile eko kan ile itoje ti ijo agoda ta mo se catholic ti nbe ni ipinle kaduna nbe loju de wero yin Saturday Sun ekun rere re loju iwe keta to san wo oju iwe kokanla ibe ni won te pepe re si ninu iwe iroyin ti Saturday Tribune ewe ni okete nte re ni wi pe iroyin ohun to se se ni laanu jojo won ni eto osinku alasepo eyi ti won se fun awon eyan ti won flugbadi ku ojiji ni pinle Plateau won ni won ti se o be si ni awon egbe agbe olohun osinmiye ti ala na won pe owo awon re loke fufun lene o lalai lo gilofu awon olowo nbi isele isiku pani na awon gomina lalongi na soro o pe kin wa ni katipe yi o onbe ni oju iwe keta iwe iroyin ti Saturday Tribune pelu iroyin yen o na ni a fi koja lo soke lohun loju oja eja ja si omo alaje ni wa baba ti pada de lati oju oja oju ogbagadi iroyin aja balẹ nikan ni fresh 105.9 ile orin challenge nle ibadan fun toni ti se oju aba meta saturday ojo kokanla ninu osu akoko odun 2020 leti bawa aja balẹ aja balẹ aja balẹ Neba gori ile ima feju tuto ni. Bugbo enyo okundu bankaje. Te le sheke ma gbene gori ota. Ema fa ilaka si. Jamu kusiga si biki bite batiri. Kesiri pe panare kufin fin. Magbakbe tabi finin lorin. Ni lepo ati bugbo bita ni tavefe gasi. Ema kana lugbo esi madana sule. Ni biki bito ti leja joran. Aniri jambo kwekmo. Chukba toba shele. Eja jina si be kete kete. Kasi deko mi ma fina fono retmo sinu genereto. Eri da jukpen kpano ofisi. Ati nu le ni bate bati ni lore. Ati tamba mona lo. Ija fara le wo. Lati ma fila ita. Kandu. Ishana saro to awon makekeke ani sofu emi be la ni sofu dukia eni bale ti ko gbo dena isele njaba na itaniji wa lati fresh 105.9 fm ibadan ikomo se mi o
I don't make am a giant. Yeah, confirm me. No doubt I'm your easiest way to success. Make a talk about them. Play. Ofe Kole, Ofe Gumoto, the strongest way for you. Now Western Lotto. My suffer me poti boni pa instant keno. This opportunity for you to tap poverty say no. To fe get jackpot every hour. To fe get 1 million. The strongest game to le play na Western million. Western extra no dey why. You know they make mistake. If you play when you have your number no chop, you get half of your stake. Cash for 100 for Sawali, 5 of 90 game for Niger. And we get life 5 of 90 draw called Western Niger. The next game we I want talk about na indoor 590. Western Lotto one lady men, one lay one party. Online, offline, nowhere you know if you play this one. Na 3 times that they play I'm in a day. My brother no miss me. Now you're latest about Ghana 5 of 90 game for Niger. Only Western Lotto get license to Ghana game result for Niger. If you play Monday special, Lucky G, midweek or bonanza. You want the poverty, bye bye. Now Western Lotto be the answer. Western Lotto, it's your time. Play. Alhamdulillah, ilaha illallah. This is to invite the Muslim Ummah to the 25th anniversary of Akadip Nigeria, featuring award presentation, fundraising for the proposed Akadip University, and special reception for over 300 new rivers. Scheduled to hold on Sunday, 12th of January 2020, at the International Conference Center, University of Ibadan, Ibadan, Oyo State, Nigeria. Time 10 a.m. through to 1 p.m. Chairman of the day, Alhaji Tajuddin Abdusalam from USA. Guest speaker, Sheikh Muhammad Awal, the director, Zaitun Dawa Institute, USA. Royal Father of the Day, His Imperial Majesty, Obasalu Adetoji, the Olubad of the Land, Olubalejo Agbanema Lam Yusuf Adepaju, Oludanileko Agbaijo Akadip Nigeria. Gbogbo wa neja jo ko se Olorun ba lowo, fa won to se we sinu Islam. Katuya yaja de wa logologun logbon logbon, lati wa wewa to nbe ninu Islam. Fun ekunrere alaye 08062135408. Akadip Nigeria, uncovering their cover up. Daddy, yes. Daddy, ejo mo need help ni sir. Mo was stranded. Ilorin ni mo nlo sir. Mo wa sodo nku mi ni Ibadan ni. But unfortunately mi o ba won. Mo de fe pada si Ilorin bye bye. Anything te ba le fi assist ni. Ilorin lo nlo abi? Be ni sir. Ah, gentleman, wole. Ma gbe ede Ilorin. Ilorin gan ni mo nlo. Wole no problem. Daddy, you see, actually what? Ole alapamo sise woju mi dada mo pade eni challenge laaro yi be ni mo ri eni wo road lana same story o je lo wa sese o ripo apa ripo ese awon egbe lo nla kuta ni kwari o wa pon bagi ya bi en pon ma lai ni tiju o je lo yi pada ku olegbe moto mi eh sir sorry sir. Ajabale Aje abale ti bere ni pere o to ba ti si egba po ti si o ti si finally na ni o a ma lo bayi ni werede were ni oju iwe kerin ti we royin ti Saturday Tribune ni won ti je ise ti akole royin ele ti an fi jabo wi pe laarin ojo meje pere ijoba apapo ti na owo to to bi bilionu 15 le ton tolo naira lati le ba fi se iranlowo epo bentro ni orilede yi ni aarin ojo meje koda ege bi abo ti won je won ni lati ojoru ti se ojo akoko osu akoko odun ti a wa yi titi wo ojo keje osu akoko odun ti a wa yi won ni na ni ijoba apapo nlona owo yi bi won tun se nso won ni afaimo ko mo je wi pe inu owo yi ti an ti na bota lara owo ti won ti pe to pete re pelu re tele wi pe yo wa lara owo na fun oye iranlowo epo bentro ni odun 2020 yi won ni bilionu 15 to ti wa yanrin kuro lara re yi ti won ti na laarin ojo meje ni inu odun yi kan soso won ni yo fe se akoba lara owo to je bi bilionu lona otale ni irinwo naira o din mewa 450 billion naira ti won ti ya soto tele ninu aba eto suna odun 2020 nigba to so re ni ti se minister for epo bentro labele o wi pe ko si nkan mi to fa ki ijoba apapo gboru igbese be ti won fi le na owo ohun laarin ijo meje ojo akoko si ojo keje osu ta wa yi bi ko se wi pe gbogbo idukoko irokuku keke wi pe epo awon abi pe ijoba o ba tete sapa re lati ran awon ajo elepo bentro nle wa nigeria lowo fun nkan kan to fe da bi gba pe o fe denu kole won ni o sese ko je wi pe ninu osu ta wa yi gan awon eyan ba ti ma ke mo rora wi pe epo won lotun epo won lo si won ni na lo fa o ti
ìjọba àpapọ̀ àti àwọn ẹ̀ka tó ń bójútó ilé-iṣẹ́ epo bẹntiró nílẹ̀ wa Nàìjíríà àti owó ìná ti ń lọ sọ́dọ̀ wọn láti pàṣẹ owó ìrànwọ́ eléyìí ti ń jáde látọ̀dọ̀ ìjọba àpapọ̀ kí wọ́n yọ owó ọ̀hún fódá lára owó tí wọ́n ti yà sọ́tọ̀ fún àbá ètò ìṣúná ti ẹ̀ka ti epo bẹntiró ní ọdún yìí tí wọ́n sì gbé bílíọ̀nù 15 ó lé tóntóló náírà kalẹ̀ gbẹ̀. Wọ́n ní ṣùgbọ́n bí nǹkan ṣe ń lọ yìí ìjọba wí pé àwọn ọjọ́ mọ owó náà ni bọ́ bá sì ti ń lọ làwọn ọjọ́ mọ tẹ̀lé. Ọbẹ̀ nínú ìwé ìròyìn ti Saturday Tribune tó jáde fún tòní. Lórí ètò ààbò ibẹ̀ lèmi ó ti kọ́ṣẹ́ wọ́ ìròyìn àkọ́kọ́ bí aṣọ àfọ́tukọ̀ tí kì í ráwọn ọṣẹ. Ojú ìwé kẹta nínú ìwé ìròyìn Saturday Punch ibẹ̀ ni wọ́n kọ́ ìròyìn ọ̀hún sí o. Lórí ọ̀pọ̀ ikọ̀ ti òṣìṣẹ́ aláàbò kan eléyìí tí wọ́n gbé kalẹ̀ tí wọ́n ń pè ní Operation Àmọ̀tẹ́kùn. Wọ́n ní Operation Àmọ̀tẹ́kùn ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gba oríyìn o. Látọ̀dọ̀ àwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́ lájọ lájọ ní tìbútò orílẹ̀-èdè wa Nàìjíríà. Kódà papọ̀ àwọn pé ìjọba ìpínlẹ̀ Èkó, ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun tó ń ti ìpínlẹ̀ Èkìtì, wọ́n ti kéde rẹ̀ yányá. Wọ́n ní àwọn gba òṣìṣẹ́ ajìjàgbara aláàbò ìbílẹ̀ tí wọ́n lọ bí 1,320 gẹ́gẹ́ bí wọ́n ti ṣe jábọ̀ rẹ̀. Wọ́n ní ikọ̀ òṣìṣẹ́ aláàbò eléyìí tí wọ́n ń pè ní Operation Àmọ̀tẹ́kùn eléyìí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé kalẹ̀ láti mọ gbógun ti ìṣẹ̀lẹ̀ ìjínigbé ohun ìṣẹ̀lẹ̀ ìdàlúrú àtàwọn ìwà ọ̀daràn míì lẹ́kùn gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè wa Nàìjíríà. Wọ́n lò náà ló ti bẹ̀rẹ̀ sí ní gba oríyìn. Ọ̀gbà bẹ́ẹ̀ wọ́n pé lánàá ti ṣe ọjọ́ Jímọ̀ ní ìjọba ti ìpínlẹ̀ Èkó, ìpínlẹ̀ Ọ̀ṣun tó ti ìpínlẹ̀ Èkìtì ni wọ́n kéde rẹ̀ yányá. Tí wọ́n pé àwọn ti ṣetán o láti gba àwọn òṣìṣẹ́ ajìjàgbara aláàbò ìbílẹ̀ tí wọ́n jẹ́ 1,300 níye. Wọ́n ní lọ́jọ́ Jímọ̀ òun náà ni ọ̀rọ̀ mọ̀ jẹyọ wípé àwọn ikọ̀ òṣìṣẹ́ aláàbò tí wọ́n pè ní Operation Àmọ̀tẹ́kùn yìí òun náà ni àwọn èèyàn ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbóríyìn fún. Wọ́n ní kódà lára àwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́ eléyìí tí wọ́n ti sọ̀rọ̀ òun láti rí ẹgbẹ́ Arewa Consultative Forum, ẹgbẹ́ ACF, ẹgbẹ́ àwọn èèyàn láti ẹ̀yà Ìgbò tí wọ́n ń pè ní Ohanaeze Ndigbo, ẹgbẹ́ àwọn ọ̀dọ́ láti ẹ̀yà Ìjọ tó ti kan ẹgbẹ́ àwọn èèyàn láti àárín gbùngbùn Niger Delta tí wọ́n ń pè ní PANDEF àti ẹgbẹ́ àwọn èèyàn láti àárín gbùngbùn orílẹ̀-èdè wa Nàìjíríà ìyẹn òní Middle Belt. Wọ́n ní kódà àwọn tó ń jà fún òmìnira Biafra. Wọ́n ní gbogbo wọn ni wọ́n ṣe sàmọ́ sangudu àwọn gómìnà láti ẹkùn ilẹ̀ Káàrọ̀ Òjíire tí wọ́n pe ikọ̀ òṣìṣẹ́ aláàbò eléyìí tí wọ́n gbé kalẹ̀ yìí tí wọ́n ti ṣe ìfilọ́lẹ̀ rẹ̀ ní nǹkan bí ọjọ́ méjì sẹ́yìn. Wọ́n lọ jẹ́ nítọ́ jẹ́ ìtẹ́wọ́gbà tó sì wúni lórí jọjọ́ o. Bẹ́ẹ̀ bá gbàgbé ní nǹkan bí ọjọ́ méjì sẹ́yìn ni wọ́n pe ikọ̀ tó jẹ́ ti àwọn gómìnà láti apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ṣe ìfilọ́lẹ̀ ikọ̀ òṣìṣẹ́ aláàbò tí wọ́n ń pè ní Operation Àmọ̀tẹ́kùn yìí tó sì jẹ́ wípé ẹni tí í ṣe gómìnà ní ìpínlẹ̀ Ondo Rotimi Akeredolu. Wọ́n lóun gangan ló léwájú àwọn gómìnà yòókù láti ṣe ìfilọ́lẹ̀ ikọ̀ náà eléyìí tí wọ́n tó dàpẹ̀ ní Western Nigeria Security Network. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe jábọ̀ rẹ̀ wọ́n ní ẹni tí í ṣe akọ̀wé lórí ètò ìròyìn sí gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun Ismail Omipidan wọ́n ló ti fìdí rẹ̀ múlẹ̀ ó pé ìjọba ní ìpínlẹ̀ Èkó, ìpínlẹ̀ Ọ̀ṣun tó ń ti ìpínlẹ̀ Èkìtì ni wọ́n ti parí ètò gbogbo láti gba àwọn èèyàn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ ajìjàgbara aláàbò ìbílẹ̀ láti inú ẹgbẹ́ Oodua People's Congress, ẹgbẹ́ Oodua àti ẹgbẹ́ Àgbẹ́kọ̀yà títí kan àwọn ikọ̀ ojúlala kan fi sọrí tá a mọ̀ sí Vigilante. Wọ́n ní kódà lára àwọn tí wọ́n tó ti gbà lérò láti gbà sí iṣẹ́ náà òun lè ti rí àwọn ọdẹ ìbílẹ̀. Wọ́n ní ọ̀rọ̀ ti wá ń lọ o wípé ìpínlẹ̀ kọ̀ọ̀kan òun náà ló ṣeéṣe kí wọ́n gba àwọn èèyàn tí àpapọ̀ wọn tí wọ́n jẹ 1,300 níye. Wọ́n ní kódà wọ́n ti fìdí rẹ̀ múlẹ̀ wọ́n ní àwọn tí wọ́n jẹ́ ọdẹ ìbílẹ̀ eléyìí tí wọ́n lọ bí 7,500 òní wọ́n láǹfààní láti gbà ṣiṣẹ́ pé kí wọ́n darapọ̀ nínú ikọ̀ Operation Àmọ̀tẹ́kùn. Bẹ́ bá fẹ́ ṣẹ̀rí ìròyìn ojú ìwé kẹta nínú ìwé ìròyìn Saturday Punch tó jáde fún tòní ibẹ̀ lẹ́tì láǹfààní láti kà á sọ́wọ́ iwájú. Ọ̀dà ẹ̀jẹ̀ àbálẹ̀ ìròyìn tẹ̀ sí ọwọ́ iwájú ibikíbi tó bá kà yín mọ́ ẹ mọ́ fi etí gbéyàwó ẹ̀. Ìròyìn tí wọ́n kà yìí ní ṣe pẹ̀lú ti owó oṣù tó kéré jùlọ oníbejì ló sì jẹ́ torí pé táyé rẹ̀ jẹyọ nínú ìwé ìròyìn ti Saturday Vanguard ojú ìwé 40 ńbẹ̀ nígbàtí Kehinde wà ní inú ìwé ìròyìn ti Saturday Tribune lójú ìwé 5 ẹ̀jẹ̀ mútáyé ní ọwọ́ ọba Araba. Inú ìwé ìròyìn ti Saturday Vanguard ibẹ̀ ni gómìnà Godwin Obaseki ti ìpínlẹ̀ Edo
lo fi owo gba eran laye ayato si egungun to wipe ni ton ni ton o n to ba ti ya kan ke pe mo adia fulan tete to je pe ojo to ba n se gbeyawo be lo n ka gbo omo ni waran sesa ki gbogbo re o le ba tete ku mo bi idodo e fan ni o wipe nipa ti owo osu to kere julo elegberun lona ogbon o n se tan lati bere si ni mo san owo na fun awon osise oba gomina godwin obaseki eni to so na to si fise na lede latanu eni ti se akowe to n ti amugbalegbe pataki lori eto iroyin to n ti eto gbogbo to n jade si ori afefe fun iyan cross osagi na ni opabi to yabidun oro na nilu obini ni ojo isegun tuesday ni oro na lede koda akoroyin to ni se pelu tiwe iroyin saturday vanguard won ipe gbogbo awon iroyin ina ni gomina godwin obaseki n lo pe ipade awon iroyin lati ba won ni gbolohun nipa ti bo se ti se tan lati ma san owo osu to kere julo yi won ni gomina godwin obaseki lo pe eni ti se alaga fun egbe osise sibi apejo ati iforo jomitoro oro pelu awon oniroyin na to si pe eni ti se are ati alaga fun egbe TUC na to si wa wi pe niwon ba agba ti ijoba ni ipinle edo to ba ti je pe awo re o fe mo ki fun awo awon ti won je egbe osise ati egbe TUC nso lo ye ka won na o ki fun pada tori pe owo to na ni mo owo to wa lati pase wi pe ti won ba ti ri alekun owo won gba ki won o si mo sise won ni ona ti o fini je pe won ja ijoba ni ipinle edo kule won lo wi pe kini ohun oni san owo osu to kere julo ohun si ngba ti ki se pe owo apo ohun ni se bi owo olu ni awon ti si sise owo ohun ina ni ijoba latoke ti se ijoba apapo fi olulu wi pe ki won mu agbega ba owo won ni sisan won lo wi pe bi nkan ba ti e mu yesi bi won se nfe ni orilede wa Nigeria ni ko ye ki owo osu to kere julo ohun ko mo ni egberun lona ogbon eyun be ti se taye iroyin ohun ninu iwe iroyin ti Saturday Vanguard eje n to to tarata lo si oju iwe karun ninu iwe iroyin ti Saturday Tribune ni biti gomina ni ipinle Sokoto Waziri Aminu Waziri Tambuwa to na fi so wipe ohun ti se taba yi o ni igbaradi eleyi to gbongbon lati ma san owo osu to kere julo elegberun ni ona ogbon o na fi se yi ran eni ti se amugbalegbe pataki ti to se oludanimoran fun lori eto ikede ati oro to ni se pelu araalu Alhaji Muhammad Bello wipe ni igba ti o ba fi di ose keta ninu osu kini ti a wa yi gbogbo awon osise oba ni ipinle Sokoto ni won mo rerin ti inu won yo si mo dun tori pe ohun ti won fe o ti ri bo se ye ko ri ni gomina Aminu Waziri Tambuwa o na pe akiyesi gbogbo awon to je igbimo alakoso re wi pe ki won dakun ki won fi owo so wopo tori won ti gbe ate gbaragada kan jade ni ile asofin ni ipinle Sokoto to n ti eni ti se commissioner fun eto isuna ni ipinle na won ni ifowo so wopo ti wa waye ni bi awon ibuwolu to ti lo bi rere wi pe gomina Aminu Waziri Tambuwa ti ipinle Sokoto o ti lowo si ki won san owo ohun jade won lo wa wi pe to kekuli owa gbo o ko so fun toko ka gbon adan gbo ko ro fo be nigba ti awon osi oba ti won ba ti ri idun latodo ijoba bi an se fe ki won je ki ijoba na ko ri idun latodo ti won na ni o eni keni ti won ba wa di enu se re laako to ye ko towo bo we mo wo se ko si wa ni yara bi ti won fi ha ti o ti n sise oba lo ti won ba se awon ajo telemuye ti ijoba ipinle Sokoto gbedide ti won ni won ma wo won tosan toru ti won ba ye wa won denu se won ti won o ba won bayi tabi eni ti o je ki akoko eyin to ye ki won kori ile bi pe mo ti pari ise eto ni o ti oje olu ti won fi wati ni enu se won pe ojo ti opaje onitohun nlode ko ni ile edelewi o tori pe ijoba odun won ni eto won ko yen won odun ijoba ni eto re eto won lati se ise pada gbogbo nbe nu wero imejeji todo temi lori oro owo ise to kere julo aja abale royin te si waju ikanni fresh na le tin gbo wa eja tun ka sowo waju lori oro to ni se pelu ti eto abo ni mo si wa won o ti kuro la longi ti soro o pe awon gomina lati ekun ariwa orilede wa Nigeria won wo awokose o ti awon gomina lati le karo ojire lori ifilole iko osise alabo ti won pe ni operation amotekun eni ti se alaga fun iko to je ti awon gomina lati ekun ariwa orilede wa Nigeria ogbeni Simon Lalong won lo ti fidi re mule pe ni kopẹ awon gomina lati ekun ariwa orilede wa Nigeria awon no se ifilole iko kan ti o farajo iru iko ti won se ifilole re lekun gusu iwa orun orilede wa Nigeria ti won o si duro gege bi iko osise alabo lati mo gbogun ti awon iwa gbogbo to ni se pelu ti odaran isele ijinigbe ohun igbesumo mi lekun ariwa orilede wa Nigeria won ni Lalong eni ti tun se gomina ipinle Plateau o na ni okan si ilu Abuja nibi to ti lo re ba olori orilede wa Nigeria
ajagun gbebon ti Muhammadu Buhari se ipade won ni ipade na to waye ninu ile ise are lorilede wa Nigeria won ni ibe oni lalong lo ti lo re bun are gbo o nipa isele ipaniyan to waye ni ipinle re labe ijoba ibile ti won pe ni Mango nibi ti won ti pe o kere tan eyan metala oni won kagba ko iku ojiji ti won si deru orun Ashante won ni gomina Simon Lalong nigba ti nsoro pelu awon oniroyin won ni o fo isi o lori ibere kan to ni se pelu ipinu awon gomina nile karo ojire lati se ifilole iko eleyi ti won pe ni Operation Amotekun won lo fidi re mule pe ohun gege bi enikan to nje alaga fun iko awon gomina lati apa ariwa orilede wa Nigeria oni ohun fidi re mule fun awon oniroyin o wipe ni awon akoko kan ninu odun to koja odun 2019 awon papa awon ti se ipinu awon si se ipade lolokan jokan nibi ti awon ti pe kelu awon ona lati gbogun ti awon iwo daran to di toro fun kalelekun ariwa orilede wa Nigeria oni ni bohun se nso yi awon ti gbe awon igbimo te ko to lolokan jokan kale to si je pe awon igbimo yi na ni won ti nsise oni koda won ti ba ise won de ibi to ni apere lati ri daju pe ni kopekope awon papa se ifilole iko ti yo je osise alabo ni ekun ariwa orilede wa Nigeria to si je pe iko yi yo farajo ti ekun ile karo ojire won ni lalong nigba tin fi di oro mule oni loto bi eto abo se ri nile karo ojire o le yato si ti apa ariwa orilede wa Nigeria oni amoju gbogbo re lo oni awon fiagan tin sele leka ti eto abo lapa ariwa orilede wa Nigeria na olojen tin ko ni lominu o ti awon si tin wa ona lati wa gbodekun fun lori iroyin to tun fara pe ti ko Operation Amotekun eleyi ti fi lole re to ti waye yi won ni awon iko darandaran eleyi ti won pe ni Miyeti Allah won ni won ti soro won ni oro ti won so yi o na ni won fidi re mule lati pase eni ti se akowe agba yanyan fun egbe ti won pe ni Miyeti Allah to je egbe ti aburada awon darandaran ti won be ni abere won ni Ali Azan Sale o fidi oro mule oni ko Operation Amotekun ti won pe won fi lole nile karo ojire yi oni awon oni tewo gba lowo won o ki won gbe igbese kankan eleyi ti yo lodi si ofin tako awon omo egbe awon ti won je Fulani darandaran eleyi ti won ba nsise daran je nile karo ojire ile ise olopa lorilede wa Nigeria won pe awon na ti kede awon aye bi meji o le ni adota ti won si ti sami si wipe awon aye won yen won lo buru pupo o won ni awon aye ohun ni won ti pe ile ise olopa won o fi owo kun owo won o si sise papo pelu iko ti won pe ni Operation Amotekun won ni nitori pe awon aye meji o le ni adota yen won ni awon bi yen o je ibi to buru janjan ti wa odaran to ti mo ndile mo le mo be ba fe se riroyin yen e ba loju we keta ninu we royin Saturday Punch bakan na e riroyin yen be ninu we royin The Nation to jade fun toni ojo aba meta Saturday oju we keta le ni ogoji nbe ibe le ti gba balance e eje atuto si owo waju tarata tori pe itesi waju ni opa isegun loju iwe keta we royin ti Nigerian Tribune akole royin kan wa nbe ti ajo eleto odibo lorilede wa Nigeria ti won fi so wipe wa ma so wipe awon ose eleto abo na won o dan kan le ni akoko eto odibo to waye ni ipinle Bayelsa to nti ipinle Kogi ni owo won o mona ta wa leni to soro yi eni ti se alaga fun ajo eleto odibo lorilede wa Nigeria ojogbon Mahmood Yakubu na lopabi to ya bidun oro hun ni ana ojo jimo lolulu le wa nilo Abuja ni akoko ti won pe ajo eleto idibo lati wa jabo bi eto idibo to waye ni ipinle Bayelsa to nti ipinle Kogi bo se lo ati bi igbaradi won bo se nlo si lori atundi idibo ti o waye ni ekun idibo kan ni ojo kedogbon ti se ojo abameta ojo osu akoko ni inu odun ta wa yi ni ipinle mejeji ti won pe oro kan ti eto idibo be to ti mehe die ina lo mu ki ijoba apapo ki won ke si alaga ajo eleto idibo ojogbon Mahmood Yakubu ipe kila kiesi e ki omo ba je wipe iru asise be yo tun waye ni akoko atundidibo yi ti nbo ni ipinle mejeji
won ni be na ni alaga ajo eleto odibo ojogbon mahmud yakubu ti soro to wi pe awon ogbodo mo salaye ni orin kiniwi tori pe ituti awon oseleto abo na ti won pa ni akoko eto odibo na o mehe die leyi to ja wi pe olodi si ilana ti ajo eleto odibo fi gbe eto odibo kale to si je wi pe ko sinu akole orilede wa nigeria ki awon oseleto abo won mo di panpa pelu awon oludibo tabi awon olugbapo ti o si wa ja wi pe o da bi gba pe won fa won babe ta ko awon awon abala mi ti won ba je lesson ayere awon ti won je abala ti eto dibo mi ti won je egbe oselu alatako won ni ninu akiesi ti ojogbon mahmud yakubu to se ni bi eto dibo awon to waye ni ojo kerin din ni ogun osu kokanla odun 2018 to wi pe si ipinle bayesa ati ni ipinle kogi won lo pe ki se bo se ye kori ina lori sugbon o won wa ni ki ijoba apapo ba won fi iwe sowo si eka eleto abo pe ki won fi owo sibi ti owo gbe ati pe ilana ti ajo eleto dibo ba lakale ina ni ki won ma to lati mo je ki awon araalu won mo ri awon ajo eleto abo eleto idibo bi pe boya won omo ti won se onbe ninu we royin ti Nigeria Tribune ti oro pelu abo re ti jade eja koja lo soju we kewa ninu we royin Saturday Punch won ni ipinle Eko ati ipinle Cross River titi ka awon ipinle mewa mi ni won ti ngba lero lati lo re torun bo gbese eloyi to din pese pese ni trillion meji naira won ni owo na ni won fe fi bo ta eto isuna fun todun 2020 eleyi ta wa ninu re yi won ni lai na ni okete gbese to ti je ajele ti nbe lorun ijoba lorilede wa Nigeria won pe ijoba ni ipinle Eko ijoba ni ipinle Cross River ati lawon ipinle mewa mi nile wa Nigeria ni won ti pe won lo ri ya owo eleyi to din pese pese ni trillion meji naira lati fi bo ta eto isuna todun 2020 ta wa yi won ni igbese won yi o na lo se dede bi ajo ton ri si akoso gbese lorilede wa Nigeria bi won ti se kede re yanyanya ti won pe gbogbo awon ipinle merin odi ni ogoji ti nbe nile wa Nigeria won ni bi won ba gbe gegele owo eleyi ti won ti je gege bi igbese lajele titi osu kefa odun 2019 eleyi ta lo tan won lo wo ohun o ti le ni trillion 5 naira ama won ipinle meji la ototo ni won tun ti wa fidi re mule bayi wipe won fe ya owo lati bo ta eto isuna odun 2020 eleyi ta wa yi won ni awon ipinle toro kan o na lati ri ipinle Eko ipinle Cross River ipinle Imo ipinle Taraba ipinle Benue Abia ipinle Akwa Ibom Plateau ipinle Bauchi Enugu ipinle Katsina ati ipinle Oyo nbi ta wa yi won ni awon ipinle mejeje la toro kan won ni awon na ni won ma fidi re mule wipe owo eleyi ti won kede re lapapo ninu eto isuna odun 2020 ta wa yi won lo din bengan ni trillion 5 naira ni iyun 4.58 trillion naira won ni owo ti awon ipinle ohun ti won lo lati fi bo ta eto isuna odun 2020 ta wa inu won ni amo gege bi won ti se fidi re mule won ni Eko o na lo ya owo to po sile jo ninu eto isuna odun 2020 ta wa yi to je pe trillion kan iyun 1.168 trillion naira o na ni owo ti won kede ninu eto isuna odun 2020 ta wa yi amo owo ti won fe ya won lo di bengan ni billion meji o din ni 80 naira iyun 97.5 billion naira won lo wo ta won fe ya nu lati bo ta eto isuna odun 2020 ta wa yi ipinle Cross River won lawon na ni won pa wole won ninu ipinle to je pe owo ti nbe ninu eto isuna won fun todun 2020 ta wa yi o tun gara to si je pe owo ta won na fe ya owo to gara ni be ba fe se riro yen e ba loju iwe kewa ninu iwe iroyin Saturday Punch oda ninu iwe iroyin ti Saturday Vanguard o ni oro to ni se pelu bi ijoba ipinle Ogun abe akoso wa mo ba dapo abiodun o se ti ru awon commissioner tuntun ti won sese yan sipo ati awon oludani nimoran pataki ti won yan si ipo akoso ti ipinle Ogun lati dakun dabo yago fun oro mimo lo re sato awon baba asale kan ki won mo je won o ti won ni opopon tori pe gbangban kan o si afeni batira re gomina omo bada abiodun eni to pe ipe na to nti arowa to se fun won ni akoko to yin awon commissioner mo kan din ni ogun ni ipinle Ogun ati awon ti won je odanimoran pataki 16 ototo ni ti so po waye ni gbangan lati igbalejo June 12 to wa ni kuto nilu abi okuta
wọn ni àná ọjọ́ jimoh náà ni àrọwà yìí wáyé láti ẹnu gómìnà ọmọ badàpọ̀ abiodun tó sì ní gbogbo ètò àkóso ti ń bẹ nílẹ̀ àti ìlànà tí ẹgbẹ́ òṣèlú ti ń tukọ̀ lọ́wọ́ ní ìpínlẹ̀ ogun bá tẹ̀lé ló fẹ́ kí gbogbo àwọn tí àwọn ọjọ́ ṣiṣẹ́ pọ̀ yìí kí wọ́n tẹ̀lé o wọ́n mú yapa láti bá àmọ́ gbọ́ yìí sọ yìí tàbí kí wọ́n lọ rèé sá ti àwọn kan tí wọ́n mọ̀ ṣe agbódegbà láti jẹ́ kí wọ́n mọ̀ ṣe nǹkan tí ó mọ̀ lòdì sí ètò àkóso tó wà lóde wọn ni ọmọ badàpọ̀ abiodun ó ní ìlànà mímọ lọ rèé sá tó àwọn bàbá àṣàlẹ̀ tí wọ́n mọ̀ tí wọ́n lọ́pọ̀ pọ́n tàbí kí wọ́n mọ̀ kó sí wọn nú wọn ni kí wọ́n yàgò fún o torí irúfẹ́ mímọ ní bàbá méjì ó lè jẹ́ kí ọmọ kọ́mọ ṣìwàwù ṣùgbọ́n bàbá yẹn bàbá kan ní pọ̀ṣìn náà ni ó jẹ́ kí ohun gbogbo kọ́mọ múyẹ̀sì nínú ètò àkóso ti ìpínlẹ̀ ogun ọ̀bẹ nínú ìwé ìròyìn ti Saturday Tribune àti Saturday Vangard tó jáde fún tòní. Nínú ìwé ìròyìn Saturday Punch lójú ìwé kẹjọ gbàjàbí àmìlà ẹni tí í ṣe abẹnugan nínú ilé aṣojú ṣòfin lórílẹ̀-èdè wa Nàìjíríà ti pé òun ó ṣèpàdé pọ̀ o pẹ̀lú màlàmí àti gbogbo àwọn tọ́rọ̀ gbèrò lẹ́ka iná ọba lórílẹ̀-èdè wa Nàìjíríà lórí ti ọ̀wọ́n gógó tí wọ́n pe ń múra láti gorí owó tọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń san fún iná ọba ńlẹ̀ wa Nàìjíríà gẹ́gẹ́ bí wọ́n ti ṣe jábọ̀ rẹ̀ wọ́n ní ẹni tí í ṣe abẹnugan nínú ilé aṣojú ṣòfin lórílẹ̀-èdè wa Nàìjíríà Fẹ́mi Gbàjàbí Àmìlà òun náà ló ti kéde rẹ̀ yányáyányá o ó pé títí di àkókò yìí àjọ eléyìí ti ń pín iná ọba kárí lórílẹ̀-èdè wa Nàìjíríà ni wọn ò tí ì ní àwíjàre kankan tí ń fìdí rẹ̀ múlẹ̀ wípé lóòótọ́ àti lódodo ìgbésẹ̀ mímọ́ bu owó ní ìbùkúbù fọmọ orílẹ̀-èdè Nàìjíríà yóò dáwọ́ dúró bí wọ́n bá ṣe àfikún owó táwọn èèyàn ń san lórí iná ọba nílẹ̀ wa Nàìjíríà wọn ní Gbàjàbí Àmìlà ó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ ó pé ilé aṣòfin àpapọ̀ nílẹ̀ wa Nàìjíríà ni wọ́n ó rí dájú o wípé ìgbésẹ̀ eléyìí tí àwọn òṣìṣẹ́ níléeṣẹ́ apínákárí lórílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n ń gbé láti ṣe àfikún owó tọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń san lórí iná ọba òun náà ni kò ní jẹ́ kí orí kó tún máa ta ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ló fìdí rẹ̀ múlẹ̀ ó pé ìpàdé yóò wáyé o pẹ̀lú ẹni tí í ṣe alákòóso fún ètò ìdájọ́ àti amòfin àgbà yányán lórílẹ̀-èdè wa Nàìjíríà Abubakar Malami pẹ̀lú gbogbo àwọn èèyàn tọ́rọ̀ gbèrò lẹ́ka ti iná ọba lórílẹ̀-èdè wa Nàìjíríà láti rí i dájú wípé gbogbo ìgbésẹ̀ yòówù tí yóò bá wáyé kò ní kó ìnira bá ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà bẹ́ẹ̀ bá gbàgbé ẹni tí í ṣe olórí ọmọ ẹgbẹ́ òṣèlú tó pọ̀ jùlọ nínú ilé aṣojú ṣòfin ilẹ̀ wa Nàìjíríà Ọ̀gbẹ́ni Ndudi Elumelu wọ́n ní láti ọjọ́bọ Thursday òun ló ti bu ẹnu àtẹ́ lu ìgbésẹ̀ eléyìí tí iléeṣẹ́ àpínná ọba kárí nílẹ̀ wa Nàìjíríà tí wọ́n pè àwọn fẹ́ gùn lé o láti ṣe àfikún owó tọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń san lórí iná ọba nílẹ̀ wa Nàìjíríà ojú ìwé kẹjọ lẹ́ẹ̀tì bá ìròyìn yẹn nínú ìwé ìròyìn Saturday Punch. ó dá pẹ̀lú àmọ̀ràn kan náà tó jẹyọ nínú ìwé ìròyìn méjèèjì tọ̀dọ̀ tèmi Saturday Vangard àti ìwé ìròyìn ti Saturday Tribune níbi tí ẹni tí í ṣe gómìnà ní ìpínlẹ̀ ọ̀sùn Gboyega Oyetola tó ti pe ìpè yìí tó ń ti àrọwà ṣọwọ́ sí àwọn òṣè elétò ààbò ní ìpínlẹ̀ ọ̀sùn ní àná ọjọ́ jimoh ni ọ̀rọ̀ àmọ̀ràn náà jáde látẹnu gómìnà ní ìpínlẹ̀ ọ̀sùn Gboyega Oyetola nígbà tó fi iṣẹ́ náà ran ẹni tí ṣe alákòóso fún ọ̀rọ̀ abẹ́lé ní ìpínlẹ̀ náà ọ̀gbẹ́ni Rauf Àrẹ́gbẹ́sọ̀la ó wípé kó túbọ̀ tẹ̀síwájú o láti mọ́ ké sí àwọn òṣèlú elétò ààbò kí wọ́n fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú orílẹ̀-èdè wa Nàìjíríà pàápàá kí ìpínlẹ̀ ọ̀sùn kó lè ba àtòrò ní gínigín bí omi àjípọn wọn nínú pé ọ̀hún tí ọ̀gbẹ́ni Gboyega Oyetola ti ṣe gómìnà ní ìpínlẹ̀ ọ̀sùn tó sọ ni ló ti ń pe àkíyèsí àwọn ẹ̀ka àkóso lókè sí ọ̀rọ̀ bí ètò ààbò ní orílẹ̀-èdè wa Nàìjíríà bó ṣe pakasọ tó sì jẹ́ pé ọwọ́jà rẹ̀ ó ti nà yí apádé ìpínlẹ̀ tó sì ti nà yí apádé àwọn ìjọba àbílẹ̀ tó jẹ́ pé àwọn èèyàn sún orun àsòfò orílẹ̀ ṣùkà pẹ̀lú bí ìjọba ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan wọ́n ṣe ń sa ipá tó wọ́n lọ wá wípé iṣẹ́ ìjọba àpapọ̀ ni láti fi òtélé fún àwọn òṣèlú elétò ààbò kí wọ́n yẹ̀lẹ̀ díẹ̀ púpọ̀ pẹ̀lú àwọn oníṣẹ́ ibi pàápàá kí àwọn òṣèlú elétò ààbò wọn ó ṣiṣẹ́ wọn ní ìlànà ti ibi tí a bá fi ẹlẹ́mọ̀ ṣọṣọ́ níṣọ̀ àti pé wọn ò gbọ́dọ̀ fi ní ẹjọ́ ìyàwòdì ká mọ́ lè gbádìyẹ wọn níbi ìjọba àpapọ̀ bá fi òtélé wípé èyíkéyìí ẹ̀ka òṣèlú elétò ààbò tó bá wà lágbọn ibì kọ̀ọ̀kan tí wàhálà ibẹ̀ bá bẹ́ sílẹ̀ òun tójú wọn ò rí rèé wọn ni ó ṣeéṣe kí wọn ó tún bẹ̀rù ìjọba àpapọ̀ sí wọn láti pé àwọn òṣèlú elétò ààbò wọn lè
gbọ́rọ̀ sí ìjọba àpapọ̀ lẹ́nu ju ti ìjọba ìpínlẹ̀ lọ tàbí ti ìjọba ìbílẹ̀. Wọ́n ní iná lóyún ọ̀rọ̀ fi kan ọ̀gbẹ́ni Rauf Aregbesola gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ pé òun náà jẹ́ ògúnná gbòǹgbò kan tí ń dátọ́ lẹ́nu ọ̀gbìn láti ẹ̀ka àkóso tó wà lókè láti lè bá pe àkíyèsí àwọn òṣèlétò ààbò sí wípé kí wọ́n jẹ́ kí ohun gbogbo kọmọ múyẹ̀ sí ní àkókò tí gómìnà nípínlẹ̀ Ọ̀sun Gboyega Oyetola tó ń pe àkíyèsí àwọn èèyàn sí lásìkò kan tí wọ́n pọ̀ wáyé ní apá ìlà ọ̀rọ̀gún ní ìpínlẹ̀ Ọ̀sun. Wọ́n níbẹ̀ náà ni ọmọọba Gboyega Oyetola ń lo ti ní ó dùn gẹ́gẹ́ bí ìgbà téèyàn bá fìgbọ̀n sọ̀gìrì ni wípé ní ìlú tọ́lọ́ba tó níjòyè táwọn òṣèlétò ààbò wà sọ yẹ kí àlàáfíà àti ètò ààbò àwọn èèyàn kọ́ mọ́ pàkàsọ. Ìwé ìròyìn méjèèjì tọ̀dọ̀ tèmi ó gbé àkọlé náà. Ajá balẹ̀ ròyìn tẹ síwájú ìkànnì fresh lẹ ti ń gbọ́ wa ilé orin challenge ńlẹ̀ Ìbàdàn. Àjọ eléyìí tó ń rí sí ìforúkọsílẹ̀ láti gba káàdì ìdánimọ̀ gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti kéde rẹ̀. Wọ́n ní àwọn ó ṣe àwọn iléeṣẹ́ àwọn o nílùú Àbújá nípínlẹ̀ Èkó àti ní ìpínlẹ̀ Kánò lónìí ti ṣe ọjọ́ Àbámẹ́ta fáwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n fẹ́ jókòó ṣe ìdánwò àṣewọlé sáwọn ilé ẹ̀kọ́ gíga lórílẹ̀-èdè wa Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe jábọ̀ rẹ̀ wọ́n ní àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n jókòó ṣe ìdánwò àṣewọlé sáwọn ilé ẹ̀kọ́ gíga ní ti bútó orílẹ̀-èdè wa Nàìjíríà ìyún ìdánwò UTME. Wọ́n ní wọ́n láǹfààní láti ṣe ìforúkọsílẹ̀ fún gbígba káàdì ìdánimọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lónìí ti ṣe ọjọ́ Àbámẹ́ta Sátidé nílùú Àbújá nípínlẹ̀ Èkó àti ní ìpínlẹ̀ Kánò. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe jábọ̀ rẹ̀ wọ́n ní ó ti di dandan o fún gbogbo àwọn akópa tí wọ́n fẹ́ jókòó ṣe ìdánwò UTME eléyìí tí yóò bẹ̀rẹ̀ lọ́jọ́ Ajé Monday láti ní káàdì ìdánimọ̀ gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ kó tó di pé wọ́n lọ rèé kópa níbi ìdánwò náà. Wọ́n ní àjọ eléyìí tó ń bójútó ọ̀rọ̀ gbígba káàdì ìdánimọ̀ ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n kéde rẹ̀ lórí ìkànnì abẹ́yẹfò tá a mọ̀ sí Twitter tó jẹ́ ti àjọ náà lánàá ti ṣe ọjọ́ Jímọ̀ tí wọ́n pé àwọn iléeṣẹ́ àwọn nílùú Àbújá tí ṣolúlu orílẹ̀-èdè wa Nàìjíríà nípínlẹ̀ Èkó àti ní ìpínlẹ̀ Kánò wọ́n ní yọ́ wà ní ṣíṣí gbaragada o àmọ́ kìí ṣe fún gbogbo èèyàn. Wọ́n ní ọ̀wọ́ àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n fẹ́ jókòó ṣe ìdánwò UTME nìkan ní àǹfààní yóò wà fún o láti fi orúkọ sílẹ̀ lónìí ọjọ́ Àbámẹ́ta Sátidé láwọn ìpínlẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta tọ́rọ̀ kàn. Bẹ́ẹ̀ bá gbàgbé àjọ tó ń rí sí ìdánwò àṣewọlé sáwọn ilé ẹ̀kọ́ gíga lórílẹ̀-èdè wa Nàìjíríà tá a mọ̀ sí JAMBO ni wọ́n kéde rẹ̀ lọ́jọ́ 17 nínú oṣù kẹwàá ọdún 2019 ta lò tán tí wọ́n pé ọwọ́ àwọn akẹ́kọ̀ọ́ léyìí tí wọ́n bá ní káàdì ìdánimọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nìkan ni wọ́n lè forúkọ sílẹ̀ o fún ìdánwò UTME tọdún 2020. Wọ́n ní àmọ́ bó ṣe jẹ́ pé ọ̀pọ̀ àwọn akẹ́kọ̀ọ́ títí di àkókò yìí wọn ò tíì ní káàdì ìdánimọ̀ gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ títí di ọjọ́bọ Thursday tí ṣe ìjẹta òde yìí. Wọ́n ní ó mú kí nǹkan fà ń lẹ́jọ̀ tó sì jẹ́ pé òǹkà àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n ti forúkọ sílẹ̀ fún ìdánwò UTME wọ́n ló kéré jọjọ o àmọ́ níléeṣẹ́ àjọ eléyìí tó ń fúnni ní káàdì ìdánimọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ní bí èèyàn bá débẹ̀ tó kàn sí wọn wọ́n ní níṣe ni ìlàlógún lọ gbọ̀nàgbọ̀nà fún àwọn akẹ́kọ̀ọ́ eléyìí tí wọ́n dúró láti gba káàdì ìdánimọ̀ náà kó tó di pé wọn ó fi orúkọ sílẹ̀ láti ṣe ìdánwò UTME. Wọ́n ní ìgbésẹ̀ yìí gangan ló wá mú àjọ JAMBO láti tún èrò wọn yí padà tí wọ́n sì pé àwọn akẹ́kọ̀ọ́ wọn lè fi orúkọ sílẹ̀ o àmọ́ wọ́n ní kò sí àǹbojúwẹ̀yìn lórí ìpinnu àjọ náà pé ẹnikẹ́ni tí ọba ti ní káàdì yìí lọ́wọ́ wọ́n ní kò ní jókòó ṣe ìdánwò UTME fún tọdún 2020 táwa. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣẹ̀rí ìròyìn yẹn ńbẹ lójú ìwé kẹjọ nínú ìwé ìròyìn Saturday Punch. Bákan náà ẹ̀bà nínú ìwé ìròyìn Saturday Sun. Rárá dádúró ọjọ́ ti ń lọ ká mọ̀ ṣe ní Belenja Belenja ní ojú ìwé kẹfà ìwé ìròyìn ti Saturday Vangard ní ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí àjọ EFCC ṣe sọ̀rọ̀ tí wọ́n pé irọ́ ńlá ni o kò sí nǹkankan tọ́jọ́ mọ́ wípé àjọ EFCC wọ́n lọ rèé náwó gan-an ẹni tí ó ti gbà kárijá igbákejì ààrẹ lórílẹ̀-èdè wa Nàìjíríà tó sì tún jẹ́ olùdìbò sípò ààrẹ ní abíàsẹ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party níbi ètò ìdìbò tó wáyé ní àyà ẹ̀sìn ìyọ̀nì Aliaje Atiku Abubakar wípé àjọ EFCC gbámú wípé ọṣẹ sófin owó kan tí wọ́n pè ní bílíọ̀nù 85 ó lé Belenja wípé àjọ EFCC sì wọ́ lọ túrútú sí àkàtà wọn. Wọ́n ní irọ́ ńlá ni wípé òfútù fẹ́ẹ̀tẹ̀ àásà tí ò níkan náà ni àgbéjáde ìròyìn náà tó jáde sí ojú ìkànnì ayélujára tí wọ́n sì ń kan àjọ EFCC mágbélé
Ebu pẹ̀lú igbákejì ààrẹ tẹ́lẹ̀ rí nílẹ̀ yìí Atiku Abubakar nígbà tó ń sọ̀rọ̀ lórúkọ àjọ EFCC ọ̀gbẹ́ni Tony Orilade ó pe irọ́ ni pé ìròyìn ọ̀hún ti lùgbòrò pa wọ́n pe láti ọjọ́ kẹsàn-án oṣù àkọ́kọ́ ọdún tá a wà yìí náà ni àwọn ti ń rí i pé ṣùgbọ́n kò sí tọ́jọ́ o kẹ́nikẹ́ni kọ́mọ̀rò bẹ́ẹ̀ sí àjọ EFCC torí tí àjọ EFCC ò bá ṣe àwọn ò lè sọ pé àwọn ṣe é wọ́n bẹ nínú ìwé ìròyìn ti Saturday Vanguard. lóní bá tètè ẹjẹ́ á mọ̀ bá tètè torí pé ọjọ́ ti ń lọ nínú ìwé ìròyìn Saturday Sun lójú ìwé kẹtàléní ogójì ńbẹ̀ wọ́n ní mínísítà kan nínú ìṣàkóso ààrẹ Muhammadu Buhari ìyún Chris Ngige ó ti pé ètò ìdìbò ààrẹ tí ó wáyé lọ́dún 2023 ó ní ilẹ̀kùn àǹfààní ó ṣílẹ̀ gbaragada fáwọn èèyàn lẹ́kùn ti àríwá orílẹ̀-èdè wa Nàìjíríà tàbí láti ẹkùn gúúsù ó ní ọ̀rọ̀ wípé wọ́n ń pín ipò ààrẹ ní ẹlẹ́kùnjẹkùn lórílẹ̀-èdè wa nínú ẹgbẹ́ òṣèlú APC ó ní kò ní wáyé bí ti wulẹ̀ ó mọ̀ ìyún bẹ́ẹ̀ àwo gédéńgbé nínú ìwé ìròyìn Saturday Punch tó jáde fún tòní lójú ìwé kẹsàn-án òun náà ni ẹni tí í ṣe ìkankùngbùn nínú ẹgbẹ́ òṣèlú PDP ìyún dọpẹ sí ibẹ̀ ló ti ń fìdí rẹ̀ múlẹ̀ wípé ṣẹ̀rí fíágan ti ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Edo òní bàbá ńlá àǹfààní lọ́jẹ́ o fẹ́gbẹ́ òṣèlú PDP láti tún ìpínlẹ̀ náà kó gẹ́gẹ́ bí wọ́n ti ṣe jábọ̀ rẹ̀ wọ́n ní ìkankùngbùn nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party PDP ní ìpínlẹ̀ Edo ọ̀gbẹ́ni Raymond dọpẹ sí ló ti fìdí rẹ̀ múlẹ̀ wípé bàbá ńlá àǹfààní òun náà ni ẹgbẹ́ òṣèlú alábùradà ẹgbẹ́ òṣèlú PDP ní o láti gba ìpínlẹ̀ Edo padà lọ́wọ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC látàrí ti àìgbọ́ra-ẹni-yé òun gbọ́dọ̀ rọ́ṣọ̀ tí ń wáyé nínú ẹgbẹ́ òṣèlú náà lásìkò yìí wọ́n ní dọ̀pẹ́ sí fìdí ọ̀rọ̀ múlẹ̀ lánàá ti ṣe ọjọ́ Jímọ̀ níbi ìpàdé àwọn tọ́rọ̀ ẹgbẹ́ òṣèlú PDP tó gbèrú eléyìí tó wáyé ní agbègbè tí wọ́n ń pè ní Agenebode lábẹ́ ìjọba ìbílẹ̀ Etsako ní ìpínlẹ̀ Edo wọ́n ló fìdí rẹ̀ múlẹ̀ pé iṣẹ́ ti ń lọ lónìí rẹbutu nínú ẹgbẹ́ òṣèlú náà láti rí dájú pé nínú ètò ìdìbò eléyìí tí yóò wáyé ní ìpínlẹ̀ Edo ẹgbẹ́ òṣèlú PDP ní ọ̀jẹ̀jà ń bẹ̀ ojú ìwé kẹsàn-án lẹ́ẹ̀ti bá nínú ìwé ìròyìn Saturday Punch. Rárá dájú ó hà sí ní wararo débi tí a rẹ̀pẹ̀tì nínú ìwé ìròyìn ti Saturday Tribune lójú ìwé kẹfà rẹ̀ yẹn pé gómìnà ní ìpínlẹ̀ Bauchi ó ti gba iṣẹ́ lọ́wọ́ àwọn alága ìjọba àbílẹ̀ tí wọ́n jẹ́ àfúnṣọ́ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìjọba àbílẹ̀ ti Ningi àti Darazo wọ́n pe àwọn méjèèjì tọ́rọ̀ kàn yìí iná ni ìròyìn gbé gẹ́gẹ́ bí ẹni tí ṣe akọ̀wé àgbà ní ìpínlẹ̀ Bauchi Abubakar Sahabiu Baba bó ṣe fi ọ̀rọ̀ náà léde wípé ìjọba ìpínlẹ̀ Bauchi ọ ti ká àpálámbá tó ń ti àkúfọ̀gò mọ́nú àpamọ́wọ́ àwọn alága fúnṣọ́ ìjọba àbílẹ̀ méjèèjì ni ẹ̀yin ò bẹ́ẹ̀ tọ́ba ní ṣe pẹ̀lú ti ìpínlẹ̀ Ondo wọ́n pe àwọn dókítà akọ́ṣẹ́mọṣẹ́ ńbẹ̀ wọ́n ti fa gbọ̀n mújá pàtì o láti gùn lé ìfẹ̀hónúhàn nípa ti owó oṣù tí wọn ò rí gbà ní àná ọjọ́ Jímọ̀ ni pé ìfẹ̀hónúhàn oní ìṣe ìwọ́de ọ̀hún ọwáyé tí àwọn dókítà ní ìpínlẹ̀ Ondo nílùú Àkúrẹ́ tí wọ́n sì wípé ebi inú ni àwọn fi ṣiṣẹ́ ní ìrètí pé káwọn oṣiṣẹ́ tán káwọn gbowó oṣù ni nǹkan ọlọ́ba di wẹ́lo wọ́n pe ebi ọ̀pọ̀ àgbà fọwọ́ mẹ́kẹ́ ó ti mú àwọn dókítà fínra ní ìpínlẹ̀ Ondo nítorí náà àwọn ò lè tẹ̀síwájú láti máa gbẹ̀mí èèyàn làmọ́ pẹ̀lú ebi inú eléyìí tí ń bá wọn fínra wọ́n wáyé pé bí ìjọba ní ìpínlẹ̀ Ondo ọ̀bá wà nǹkan ṣe sí wọn ni àjẹ́ pé ìyanṣẹ́lódì onírẹ̀rẹ̀ mú ní ọ̀wọ́n tẹ̀lé. Iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ sáyẹ̀nsì àti ìmọ̀-ẹ̀rọ lórílẹ̀-èdè wa Nàìjíríà wọ́n ti pé mínísítà àwọn ìyún ọ̀nù kò pé kí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kẹ́ mọ́ lọ rí gba ìtọ́jú nílẹ̀ òkèrè wọn ní níṣe làwọn èèyàn sí mínísítà gbọ́. Iléeṣẹ́ tó ń rí sí ìmọ̀ ìjìnlẹ̀ sáyẹ̀nsì àti ìmọ̀-ẹ̀rọ lórílẹ̀-èdè wa Nàìjíríà lánàá ti ṣe ọjọ́ Jímọ̀ ni wọ́n pé wọ́n tako ìròyìn kan eléyìí táwọn èèyàn rọ mọ́ tí wọ́n rọ mọ́ ẹni tí í ṣe mínísítà nílé iṣẹ́ náà láṣọ tí wọ́n pe níṣe ni dókítà Ogbonnaya Onu ló pé kí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọn ó sinmi láti lọ rè mọ́ gba ìtọ́jú nílẹ̀ òkèrè pé kẹ́nikẹ́ni kọ́ mọ́ ṣe ìrìn àjò lọ sílẹ̀ òkèrè mọ́ láti lọ rè gba ìtọ́jú. Wọ́n ní àtẹ̀jáde kan tí wọ́n fi òde láti iléeṣẹ́ náà nípasẹ̀ ẹni tí í ṣe akọ̀wé ètò ìròyìn sí mínísítà ìyún Abdul Ganiyu Aminu wọ́n ní ó fìdí rẹ̀ múlẹ̀ pé níṣe làwọn èèyàn sí mínísítà gbọ́ o èyí tí mínísítà tí wọ́n sọ kò ní ṣe pẹ̀lú pé kí ẹnikẹ́ni kọ́ mọ́ lọ rè gba ìtọ́jú nílẹ̀ òkèrè ìyún bẹ́ẹ̀ àwo gédéńgbé. Nípínlẹ̀ Ogun wọ́n ní ẹni tó ti fìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ náà Ṣẹ́gun Ọ̀ṣọ́bà tó ń ti àwọn tí wọ́n jẹ́ alátìlẹ́yìn rẹ̀ wọ́n ní níṣe òun náà ni wọ́n kọ̀ láti lọ rè é kópa o
níbi ayẹyẹ ìbúra fún àwọn commissioner àti àwọn olùdámọ̀ràn pàtàkì sí gómìnà ìpínlẹ̀ Ogun ọmọọba Dàpọ̀ Abiodun wọn ní ọ̀ṣọ́bà tó ń ti àwọn alátìlẹyìn rẹ̀ hàn ni wọ́n dàgùn láwo sí ayẹyẹ ìbúra ọ̀hún tó wáyé ní ibùdó àṣà tá a mọ̀ sí cultural center tí ń bẹ nílùú Abẹ́òkúta lágbègbè Kútọ̀ wọn ní yàtọ̀ sí ọ̀ṣọ́bà tó ń ti àwọn alátìlẹyìn rẹ̀ wọn ní sẹ́nétọ̀ tí ń ṣojú ẹkùn ìlà oòrùn ìpínlẹ̀ Ogun ìyún Tolú Ọdẹ́bìyí wọn ní níṣe lòun náà kọ́ ò tọ́ dàgùn lá láti lọ rèé kópa níbi ètò ìbúra tó wáyé ọ̀hún bẹ́ẹ̀ bá fẹ́ ṣẹ̀rí ìròyìn yẹn ẹ bá lójú ìwé kẹsàn-án nínú ìwé ìròyìn saturday pọ̀. nínú ìwé ìròyìn ti saturday tribune ní ojú ìwé kẹjọ ń bẹ̀ wọ́n pe ní ìpínlẹ̀ bauchi ẹnìkan ti ṣe olùkọ́ ní iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ńbẹ̀ ọmọ ọdún 55 tó kọ̀ rẹ̀ jẹ́ haruna aliyu ní ló ti ro jẹ báyìí o kódà pàkó ní ṣẹ́jú bí arángbéyọ̀ lákàtà iléeṣẹ́ ọlọ́pàá lóṣù pé ó fi ìbálòpọ̀ alákọ̀ọ́sákọ̀ bí ọmọ ọdún 8 kan wò tí í ṣe ọ̀kan nínú àwọn akẹ́kọ̀ọ́ ní iléèwé rẹ̀ nígbà tí ń sọ̀rọ̀ ẹni tí ṣe adájọ́ ilé ẹjọ́ májísírèètì tí aliyu haruna tó ti ń lọ rèé jẹ́jọ́ wọn ló wí pé ó ṣẹ̀ sófin ìwà burúkú yìí ní àkókò tí akẹ́kọ̀ọ́ náà ti wà ní iléèwé tó sì tán lọ sí ẹ̀bá ilé alákọ̀ọ́pàtì kan ní báyìí o ó ti ń bẹ lákàtà àwọn bọ́lọ́mọbọ́mọ wí. ẹni tí í ṣe amòfin àgbà yányán lórílẹ̀‐èdè wa nàìjíríà wọn ló ti já mi lórí ẹjọ́ tí ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè wa nàìjíríà tí wọ́n pè tako iléeṣẹ́ ẹlẹ́rọ ìbánisọ̀rọ̀ mtn lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú owó orí tí wọ́n sì pé owó ti ń lọ bíi bílíọ̀nù $2 òun náà ni ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè wa nàìjíríà ni wọ́n pé kí ilé ẹjọ́ kí wọ́n bá wọn bèrè lọ́wọ́ iléeṣẹ́ mtn ìyún bẹ lójú ìwé 139 nínú ìwé ìròyìn saturday punch lójú ìwé keje ìwé ìròyìn saturday punch bákan náà wọn ní akẹ́kọ̀ọ́ kan eléyìí tó ṣe ń tọgbẹ̀nu tán tó jẹ́ wípé ọ̀rẹ́bìnrin rẹ̀ tó jẹ́ akẹ́kọ̀ọ́ ọlọ́dún tó gbẹ̀yìn ti múra láti kẹ́kọ̀ọ́ yege nílé ẹ̀kọ́ gíga lórílẹ̀‐èdè wa nàìjíríà ń lọ tàn láti lọ rèé gbẹ̀mí rẹ̀ wọn ní àfúrásì ọ̀hún ó ti farahàn níwájú ilé ẹjọ́ àmọ́ nínú ọkọ̀ eléyìí tó jẹ́ wípé ẹnìkan ni ò lè fura sí wípé ó wà nínú rẹ̀ wọ́n lò ní wọ́n fi gbé lọ síwájú ilé ẹjọ́ nítorí kíni lórí nítorí ìdúnkokò tí ètò ààbò wọn lò làwọn ọlọ́pàá ni wọ́n fi ṣe bẹ́ẹ̀ ojú ìwé keje nìyún wà nínú ìwé ìròyìn saturday punch. jẹ́ nǹkan rọra ju eléyìí mọ́ ni ní ìpínlẹ̀ ọ̀sùn nílùú apòmù nílé ẹjọ́ májísírèètì ibẹ̀ wọ́n pe ọwọ́ ti ba pẹ́ẹ́tọ̀ kan àti àwọn méjì tí wọ́n jọ ṣiṣẹ́ ibi tí wọ́n sì ti ń jẹ́jọ́ níléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n tàwọn kọ́ sọ́wọ́ bọ́ sí ilé ẹjọ́ májísírèètì ní báyìí o wọ́n ti wá wà ní àhámọ́ lọ́gbà ẹ̀wọ̀n tí wọ́n ní wọ́n lọ rèé mọ́ ṣe gbogbo ń tọ́jà mọ́ wọn bẹ́ẹ̀ àwọn tí pásítọ̀ yìí àti àwọn méjì tí wọ́n jọ lẹ̀dí àpòpọ̀ dẹ́mi akẹ́kọ̀ọ́ níléèwé gíga fáfitì kan ní ìpínlẹ̀ èkó légbodò náà ni ọ̀rọ̀ jẹ mọ́ wọn ọbẹ̀ nínú ìwé ìròyìn ti saturday tribune. gémi náà ojú eléyìí ká wá sí ojú òpó lẹ̀ àjọ ẹ̀ṣọ́ ààbò ara ẹni làbò lu nscdc wọn ni wọ́n ti fi òfin gbé ọmọ orílẹ̀-èdè lebanon kan eléyìí tó fa ọmọ ìpínlẹ̀ kwara kan lóbìnrin tó fà á lọ sí orílẹ̀-èdè lebanon níbi títí fi ṣe òwò ẹrú bẹ́ẹ̀ wọ́n lọ́wọ́ ṣẹ̀kún òfin ó ti tẹ̀ ọ́ yóò sì jọlámba níwájú òfin ilẹ̀ wa nàìjíríà ojú ìwé 37 nínú ìwé ìròyìn saturday punch àti ìwé ìròyìn saturday sun ó ní wọn ti jábọ̀ ròyìn náà. àní rírú ẹ̀ mọ́ ńlẹ̀ yìí ìpínlẹ̀ plateau ìṣekúpani tó wáyé ń bẹ̀ wọ́n pé ètò òsìnkú aláṣepọ̀ ni wọ́n ṣe fún àwọn mẹ́tẹ̀ẹ̀tàlá tí ọ̀rọ̀ jẹ mọ́ wípé ní nǹkan bíi ọjọ́ àlàmísì èyí ti ṣe àyà ìjẹta bí aago 7 ńlọlù nírọ̀lẹ́ tí wọ́n pè ṣẹlẹ̀ ṣokùnkànnì kan wáyé àmọ́ àwọn ẹgbẹ́ àgbòlóhùn ọ̀sìn iye tí a là mọ́ pé ọwọ́ àwọn òsín bẹ́ẹ̀ o àwọn ọ̀mọ́rú àwọn èèyàn burúkú tó hùwà burúkú ọ̀hún. ikọ̀ boko haram náà wọ́n pé wọ́n lọ rèé jí àwọn ọmọ ológun àtàwọn ọlọ́pàá wọn ni wọ́n jí wọn gbé lójú òpópónà márosẹ̀ ìpínlẹ̀ borno ibẹ̀ nìyẹn ti wáyé ẹ bá ìròyìn yẹn lójú ìwé kẹta nínú ìwé ìròyìn saturday sun ẹ já sí ojú òpó lẹ. lágbá èèyàn kan sí méjì lálejò. kẹ ẹ bá wa dá sí. hello world wide alaji mo ní kí ẹ bí ẹ kọmínikọmíní dárí àjà látòkè bọ́là. tó wà ń gbọ́ yín sá. àkànfẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn gómìnà wa ní south west lórí operation àmọ̀tẹ́kùn tí wọ́n dá kalẹ̀ so àmọ́lóore àwọn tó dẹ̀ tó jẹ́ operation àmọ̀tẹ́kùn tí wọ́n dá kalẹ̀ yìí náà á rọ wọn kó wọn jùlọ tọ́pọ̀ lẹ́sẹ̀ tí wọ́n gbé lé wọn lọ́wọ́ yìí ló ṣàánú fún wa. àmì àmì o. 0032322159 àwọn operation àmọ̀tẹ́kùn tí wọ́n fọwọ́ síbi tọ́wọ́ gbé káà náà fọ wọn síbi tọ́wọ́ gbé ìgbésẹ̀ ọlọ́kẹ́ ọ̀yá òun lè gbé débìí báyìí òní bàjẹ́
ọ̀rẹ́ kò burú jẹ́ mọ̀ fẹ́lẹ́ ìṣẹ̀lẹ̀ kó tó dúpẹ́ àlàáfíà fẹ́ntọ́ wọlé dé o ọmọ ọba gbẹgbajúmọ̀ bàbá aládùá aṣíwájú fún wọn tó kọsọ́rẹ́ tó pátá ká bàtà ẹgbẹ́ tó kò ní bàjẹ́ o àmì ìyá wẹ́dà bàbá wẹ́dà akínyẹ ẹgbẹ́ tó ẹ ṣeun nípa tí ní ìyá wẹ́dà o ìwọ kọ́ ni bàbá wẹ́dà ṣé òjò mọ́ ń gbà mójú mọ́ tán nípa àwọn pẹ́sẹ̀ àmọ̀tẹ́kùn kí wọ́n kíyè sára dáadáa àwọn kan dánú rẹ̀ sí kò wọ̀ rárá rárá lágbà ọlọ́run yóò ṣe é ṣe o àmì ọmọ ọba gbẹ̀ngàn gbajúmọ̀ lẹ́kọ̀ọ́ ẹ ṣeun o jẹ́ àmọ́ fẹ́lẹ́ ìṣẹ̀lọ torí àyàn lálọ́mí àmọ́ ìbá ti dẹ́ àwọn tí ó ti ọ̀tà o lè tì mí ta wọ́n ṣe wá tì mí ta ṣe mo ta ma kọ si ti ẹsẹ mi pọ ja obi o le rin rajọ ma gbe ni ìyàwó ẹdá nu oni jijo jijo ẹ já mọ fẹlẹ ìṣẹlọ báwa bá ti ń dìde wúyà oyin àdò ni ó ga fẹfẹ pẹlú ààrẹ ọlálọmí àmọlé àti ìkejì rẹ kọ màláfẹ ọláyà alábi pé ẹ ti pin ní owó nù wọn mi ò ní boyfriend ọkọ mi ni èmi èyàn lè rádàrádà èmi èyàn lè ọlọrun yà mí gbogbo àwọn alátojúbọ tó jẹ pé ti lé wọn ò tó wọn tí wọn bá yí tí wọn ò tí jẹ tán tí wọn ó tó máa ran yún kankan yà káàkiri ogun ni ọlọrun ò ní jó bá jọ ọlọrun ò bá mi ọlọrun ò lè wọn jìnnà sí mi ọlọbi bí wọn bá ń lọ níwájú mi ní bá wọn tó máa ń bọ lẹyìn wọn ní bá mi ọlọrun ò dẹ mọ bá mi bu fi kíní bò wọn lójú ọlọrun wọn là pé orí àtọrùn ẹnìkan kì í yà wọn. Àwọn àsọ̀ndà kásọ̀ndà ọlọ́run níjẹ́ kẹ́ẹ̀rí lè wà wọ̀ ọláláúlà wà lápáta ìlàbìlà rẹ̀. Wáyé ìdákẹ́tayọ̀ ló kọ́ mi ìlú mọ̀ọ́ká pírẹ́sẹ̀ntà gbogbo bíi tí kọ́mọláfẹ́ ń gbà ni mi ò fẹ́ mọ̀ gbà lọ́dún yìí ta ló ní ọwọ́ stúdíò kí n tó jáde bóyá ìròyìn rẹ o kọ́mọláfẹ́ ẹ̀rọ afẹ́ kà olùtayọ̀ falẹ́tí yẹ̀yà. Microphone to lo iwa lai ni lo laaro. Ah, mo gbọdọ lele. Ma bun bi. Oni mo fi sanwo suku. Omo gboro. Ajabale. Ajabale. iná ọmọ rárá bó bá gorí ilé í máa fẹjú tó tó ni ká máa ṣòfò ẹ̀mí ká máa ṣòfò dúkìá kálẹ̀ dèlè ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná ilé ń jó pápá ń jó wìrìwìrì ni fresh 105.9 FM ṣe ń pè wá ṣàkíyèsí káyé dáná sun pápá létílé ká dẹ́kunrí rẹ epo bẹtiró pamọ́ sílé ẹ̀yẹ finá kándù láńtà tàbí ta iná orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ epo sínú jẹnẹrétọ̀ àti mọ́tò ká tó kúrò níbi iṣẹ́ ẹ járí dájú pé apá gbogbo ohun èlò tó ń lo náà ká ṣe bẹ́ẹ̀ bákan náà tá a bá fẹ́ sùn lálẹ́ ẹ̀yin tẹ́ lè ṣe kẹ́ ẹ má gbìyànjú orí ọ̀tá ẹni dájú pé pa iná sí gáyé kú fífi kẹ́ tó sọ sí kíbi ẹ má fi láìta ìṣáná sàrọ̀wọ́tọ̀ àwọn ọmọdé bẹ́ẹ̀ ló ṣe dandan ká ní ẹ̀rọ panápaná nínú ilé níbi iṣẹ́ àti inú mọ́tò ká bá wá rí pé ná ń jó ká má ṣe kò kàn mí ẹ kàn sí iléeṣẹ́ panápaná lọ́gán fresh 105.9 FM tó kalẹ̀ sílé oní challenge nílẹ̀ ìbàdàn ló ní àníríjà náà o. Nigeria's best indigenous radio station. 105.9 FM. Fresh FM 105.9 òkè téńté tábìlì ló wà ẹ máa gbádùn wa ṣó. Àyíwá tún lọ. Àyíwá tún lọ.